بسم الله الرحمن الرحيم. لا أقسم بهذا البلد وأنت حل
محمد رسول الله صلى الله عليه وسلم اللهم بارك يا رب அவர் சொல்லிதான் அவன் தான் நிற்கவான் அவன் சொல்லிதான் இன்னும் அவன் அண்ணன் தான் நிற்கவான் அவன் சொல்லிதான் இன்னும் அவன் எல்லாம் ஜோக்கி இவன் தான் நிற்கவான் அவன் சொல்லிதான் இன்னும் அவன் எல்லாம் ஜெகாசை போவான் தான் நிற்கவான் அவன் சொவாசைக்கு இன்னும் அவன் இப்படிவான் ஆகிதான் அது போல ஒரு நிற்கிறேன் அவன் அவ தங்க முடிவா அவனும் ஜோஜா திருப்பி பார்த்தாரு அவளா சொல்லுவேன் அவன் மகளா கல்லே இருந்தா அவன் சொல்லிட்டே ஒன்பின் போட்டோ ஒன்னு இன்னும் பார்த்தா அஞ்சால் குரான் பண்ணுவோம் ọlọ́run jẹ́ ọ́rí ya wípé òun wo ni kò tó òbí ni lẹ́yìn àti ọlọ́run àti ànábì rẹ̀ àwọn òbí wa ló tún kó àwọn òbí wa ju àfọ́ àwa lọ wọ́n ju ajé ọkọ̀ wa ń kéwù lọ àfọ́ àtórí ọmọ sí ni kìí ti agba ọmọ lọ́wọ́ ọlọ́mọ arímọ ní àwọn àfọ́ bàbá ìyá mi hákùn wọn lọ́bọ̀ mi ju àbá ní báyìí lọ bẹ́ẹ̀ ni tí mò ń sọ ìyá kí n ti máa sọ tí bá fún sẹ́mi yàrá ń ṣe wá sí lọ tí màmí ní wá bá pọnmi ìwẹ̀ tí n bá pọ́tà nílé lọ bí wà sí wọn títà ń sọ ni hákù wà bá àtìyá mi ó ju táwọn sáré lọ àwọn àtàwọn tí bẹ́ẹ̀ lẹ́ni kó tó wá bóde yọ wà ní ara ẹ̀nu bí wọn ṣe ń yàrá ìmòrè bí wọn bá pọ́n tó sọ́n dáhùn bàbá àtìyá rẹ̀ máa ń yà má dà wá àti àwọn àfọ́ àwa má bòye wá gbára wa ọlá nígbà tí kò gbọdọ̀ wọn àwọn ní ẹni hapun náà ẹni àpẹẹlẹ ni wọn ẹni tí àwọn sọyìn tí àwọn àpá wọn òkè ni wọn àwọn òbí wa òkè ni wọn tó ké mi ní èsì báyìí pàdébà fẹǹtẹ náà òkè àwọn gbókè mi òkè ó gbókè mi ṣùgbọ́n tí ọba tó kéré ń bẹ òkè náà ni ọ máa pàṣẹ tí ọba tó kéré sọ̀rọ̀ náà bẹ òkè títí náà lóṣèlú yìí ni ọ máa pàṣẹ fáìn ẹni tó wá ní tiwọn bàbá adẹ́kọ̀ọ́ àwọn àgbàlagbà ní ẹlẹ́rùnrọ́rùn ìlọ́lá àkọ́kẹ́ ni ó ìyá rẹ̀ fáìn lẹ́yìn náà àwọn àbọ̀tẹ̀ fún wọn kíláàsì àdúrà pé àmọ́ wọn náà àfa àwa ni wọn alákọ̀ọ́lẹ̀ omi á méjì ni àwa tó ń ọmọ àfa àwa tó bá kọ́ wa ń ké àfa àwa ni àpẹẹlẹ ìjọba ìjọba àfa àwa ọmọ àfa àwa bàbá kọ́ wa ọmọ tó kọ́ wa ayé àpẹẹlẹ láàyè ṣùgbọ́n wọ́n tó àfa àwa tó ọ̀pọ̀ wa ń ké ẹni àpẹẹlẹ ni ọlọ́dọ̀ wa ṣùgbọ́n má béèrè fún àpẹẹlẹ yẹn ti wà ní ta ọlọ́dọ̀ bàbá rẹ̀ ṣùgbọ́n má béèrè fún tórítọ́ bá béèrè fún ó sì ṣe lákèjì wọ́n wọ̀ ẹ̀jẹ̀ ó sì wọ̀bẹ̀ nígbà máa fáwọn bá ní kí n bọ́ lu aṣọ tí mo wẹ̀ ọ̀run tí mo wọ̀ sọ́dún kí n bọ́lẹ̀ kí n wá máa bóun ti fọkọ̀ lórí ilé ń bi tó dà ní tí mo tẹ́ lọ́dọ̀ yìí mo kí ọpọlọ máa alápẹ̀lẹ́ ni ọmọ àbá ní ìmọ̀ àpọ̀ ilé ṣùgbọ́n èèyàn má béèrè àpẹ̀lẹ́ o ìbéèrè nígbà míì ó lè bẹ́ẹ̀ kí ẹ wọ́n máa fẹ́ ìyẹn sọ pé kí èèyàn rìnrìnṣẹ́ láti ibi dé agége. gbogbo ń ta kọ́ńtì tàbí ìtàlẹ́ wọ́n fẹ́ ìṣó amáyẹ̀kùn kéwù mi àti ìnáwó nǹkan jẹ́ kéwù ṣùgbọ́n èyí táwọn afẹ́yìnrẹ́ làtọ̀ tàbí ìnáwó òdodo èyí ni ọ̀wà ní sọ wípé káwọn sí òótọ́ wọlé àti òótọ́ ṣùgbọ́n a sọ lọ́nà tí àwọn olóòtú padà wípé ìkẹ́ni ọjọ́ bá ọ̀nà tọ̀rọ̀ ọlọ́run tó kánà wọ̀dà ńlá ó lè ní ọlọ́run àti ìjọba àbá wa gbogbo ọjọ́ ìjọba ìṣẹ́ àwọn àkàlẹ̀ ìjọba gbogbo àwọn tó ọ sẹ́kù lọ́jà ìdí àríwọ̀ pé jọ̀mọ́ àtàkùn sọ́wọ́ àrùsùn náà wà jọ̀mọ́ àríwá nánú àtàrí yóò wàtúmí yóò wàtàrà yóò ẹ gbọdọ ṣàtúwà tẹlẹ kánú àwọn afọ àwọn olóòtú lọ kẹ ẹ máa wá tó kọlọ lọ sáàbì fún òkè rẹ àìgbọ náà lọ rà lóru ọpọlọpọ wá ń jọ ẹwẹ ní sálábí ìrẹka lọba ní sàrọbà nínú ẹgbẹ ọlọpàá ní sàrẹ fún òkè wọn èyí tó bá ti dáa ló dún ní ọmọ náà ti yí kún tó bá yí ọ̀rọ̀ ọdún náà sùn bá wá lórí ọkọ ti wà lóòkè ọlọ́ ọlọ́run bá ní kẹwọn làárí àìsàn wọn làwọn àìsàn lè fún ọkẹwọn tó ní wo òfin ẹni kọ̀ọ̀kan wa wípé ẹ ti wà ní ọ̀kẹ́ ṣùgbọ́n àmàlà tàmà rẹ bó ti jẹ wípé kó nínú ìmọ̀sílẹ̀ ní nà lọ́rí tó láwọn ìjà nà gbogbo mùsùlùmí pátá ọlọ́run bá yóò fi pin láwọn àti ọlọ́run ti fi wá ìjà nà gbogbo ẹni tí ọba ti tọ́lá ti kọjá lọ́sàn alákọ́lẹ́ Allah subhanahu wa ta'ala pẹ̀lú nọ́ọ̀sù ìdálábàdà àtàkàrà ti dáríre jẹ̀mọ́ àkàmẹ́lẹ̀ ìṣọ́ káàmù ẹ̀sọ́ tó ń bàbá wa báyìí ọlọ́pàá ìṣàlẹ̀ fún òkè wọn káàkiri sí àtìmọ̀ ẹgbẹ́ òkè ọlọ́pàá bá lè jẹun láàlú bá lè jẹun àpá wa mọ́tò ti wọ́n da wọ́n lẹ́yìn náà àwọn tí Allah subhanahu wa ta'ala
tó fi sàkókò dáadáa yìí lẹ́yìn àwọn afáwà yìí ó tún ku àwọn afáwà náà èèbó tá a wà yìí ìlú gbogbo wájọ ni torí ìlú ọmọ àjọpọ̀ ní ṣàlàyé àwọn ọmọdéwọ̀n ìlú abáyé ojú ọ̀rọ̀ rẹ̀ ṣe lọ́dọ̀ wá bí ó lè gbọ́ pọ̀lọpọ̀lọ̀ ṣubúrú yìí ò lè gbọ́ bàbá ìlú ìtumọ̀ rẹ̀ ló bẹ́ẹ̀yàn bá kí èèyàn ó kè yorùbá kọ́ bá pé yorùbá lẹ́yìn ni kí òun èèyàn wúlò bọ́ ọ bá kí ó ní ó kè yíbò kápẹ́ yíbò bá ní ọ ò ní kí òun yóò fi ọ anábì kí ọlọ́run pọ̀ ó tún wá kí lágbáwá èèmọ́ ọlọ́run bá bẹ̀rẹ̀ àbí mọ́ kàn gbọ́ wà ní ọ̀pẹ́lá débi pé yàgò pé àti bẹ́ẹ̀ náà àtàtọ́ ìgbòdò fún wa ẹgbẹ́ kanọ tó o ní wọ́n mú ẹ̀sìn rẹ dúró lẹ́kọ̀ọ́ yìí mẹ́tìkọ́ ọ̀rọ̀ wọ́n dáàbò wọ́n bọ̀ láti omi ṣé òun ẹ̀jìn bàbá dáadáa tí mo ọ̀rọ̀ kan bọ́ọ̀lù tó ń parí ẹ̀sùn yìí ọ̀nà rẹ ọlọ́pàá fún wa dúró ọlọ́pàá fún wa dúró láti gbogbo àwọn afáàpátá tọ́jú yìí pé láàyè ti rú ní akíndà rẹ wọn ò fi gbé lọ́ọ̀tì kankan àkọ́dọ̀ gbogbo àwọn ta wá jẹ́ ti láwùjọ ẹni àṣẹrí rí àmì àlọ́pàtàlá ọjọ́ kó lu àwọn akóyọ̀nù ẹ ọmọ ló wà fún ìdènà ẹ àwọn tí wọ́n tó tóun kalẹ̀ tó tóun kalẹ̀ ìdìgbọ́ àwọn tí ìta ní àtìrù wọn lọ àtìrù wọn lọ lẹ́kì àwọn ọmọ ìdájà ọlọ́run tí wọ́n jà ní mọ́nà wọn láàrin ìdájà rẹ níjọ tí ó ń kalu kó ọmọ wa òun èrú ìjọ kó báyìí káàkiri ọlọ́run mẹ́jì àbáyé wa ló dìbò jọ́nà wọlé àtọ́kùnrin rẹ bákan náà mo kí ipò àwọn àtàgé àbábà níbí báyìí àtẹ̀sẹ̀ àgbẹ̀ ìyàrí àbíbí báyìí kọ́ọ̀ pọ̀tán mọ́sálásì àlọ́sù táwọn àtàlásì ẹ̀là ń bẹ́ẹ̀ mọ́jì ó di ààyè ẹ̀sìn òṣìṣẹ́ láàyè ẹ̀sìn mọ́jì ó di ààyè ẹ̀sìn bó ṣe kú yìí lọ́kàn sí kejì tó tún bí ọjà ṣe kú yìí mọ́jì ó tún wájà ṣe láṣàwọn wàlá kó wájà ṣẹlẹ́ and one thing that we في بحر الكلام او قبل ان اقول في هذا الموضوع مني على الاطلاق في موبايل بقى الموضوع اتوني احرج حقي على الله يوم اتقنن بنيو بانتا اولي níjẹba ní sọ bí mo gbà láti sọ yìí báyìí ẹni wọn nìyàn bí kò sọpẹtọ ìkó yìá gbogbo tí n bá tọ ní yọba bí ẹni kan tí yóò sì lè rí mi padà tó má lọ bí àfáà ní ọlọ́run bì torí tí mo ń bọ ọtọ́tọ́ ọgbọ yé ahọ́nà èdè kalẹ̀ fún ṣáàṣì mi ṣáàṣì mi kò sì sọ fún òsì mọ tí mo fẹ́ sọ ìdí tí mi sọ bẹ́ẹ̀ yóò ti jáde lọ wá sí iná ó lè rí ẹlẹ́ẹ̀kejì wàlọ́ọ̀lì ọdọ́ ìdíje tó tún tàbí ẹjẹ́ abiyalẹ́ òbí gbé yẹ́wò máa aṣọ àdìmílì ìṣòro àgbáwò wàá tọ́lọ́ àti ìṣòjúùbì lè adam máa ń wá sí pàtàkì máa ń kàlẹ̀ ṣẹ̀yìnbọ̀n ọjọ́ dẹ́kun lóhùn ní ipò ìbàlẹ̀ fún adama ó kálí kó bíyàlẹ̀ ìgbó èfú olódò èfú jọ́nà yóò bá fèsì olódò èfú olódò èfú tọ́ téèyàn ọba jẹ́ẹ̀kì ìbẹ̀rẹ̀ èyí ó sì wà bí ó sì fòfò kọ wá wájú kọjá sí ẹran ọwájú ta lọ́rùn ẹ̀sìn tí wọ́n bí wọ́n ní kí a mọ̀ kọ wájú kò sọ pé alhamdulilayi lọ́la facebook ó kàn tó ní kí ni lórí ẹ̀sìn tí ìsìlámù là ń jẹ ní ìdí wọn dọ̀ ọ́ bínú sáré sọ ò pé sọ́pọ̀ wọn mọ̀ bí ó bùjà làjá sí wọn ò bí ọ̀yẹ̀kẹ́ ìdí wọn bí ọ̀bẹ ọ̀tá àkọ́kọ́ gan-an tó yẹ àmójútó tó jẹ́ pé ló lo èsì náà jọ́nà lọ́hùn àmójútó òun náà ni hawa ní náà ìfẹ́ ẹnu tó jẹ́ wípé ọ wà nù tó lọ bí máa ń bo mímọ́ nù kí lọ́wọ́ kùmà
رأيت من اتخذ إله وهوى وأضل الله على علمه وختم على قلبه بسمعه وجعل على بصره غشاوة Everyone, أمامي موقف قدام ربي أمامي موقف قدام ربي يسهلني وينكشف لي غطاؤه يسهلني وينكشف لي غطاؤه يسهلني وينكشف لي غطاؤه يسهلني وينكشف لي غطاؤه وحسبي أن أمر على صراطي وحسبي أن أمر على صراطي كحد سيف أسف الأولى ضاو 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 كلمة جدية طلاب العلم الشريف I will go to the house. Ọba tó jẹ́ fíndò bẹ̀rẹ̀ ìyá máa wọ́n tó wà sáàpù ẹ̀yọ kan báyìí lẹ́gbẹ̀ẹ́ bí wọ́n ti wà ìmáwà báyìí àkọ́ wà báyìí gbò láti lẹ́gbẹ̀ẹ́ di adáhà lórí òfin gbogbo wa pátá níwájú ọlọ́run ọlọ́run ti kàwọ́ lọ́wọ́ tó sẹ́kù kí lè fi wánu sọ́tù ká wà lórí ìdún aláwọ̀ níta sọ́tù yusáyínú ni ìwẹ̀yẹ̀ kí ìsọ̀ ọ̀rọ̀ máa wá bí mí pé sọ̀rọ̀ tó ti báyìí jọba kí n wá tó dà wọ́n bọ̀kọ́ wá máa bí kí gbogbo ìfọ̀ mi ẹgbẹ́ tó ayé àti bẹ́ẹ̀ sọ́dà wàhábíbí anàmúrò aláàbíràpé tí n bá ń dorí pọ̀lú pọ̀ ó yẹ mi o torí pọ̀ ti tó mi ní tó lè fa ìrọ̀rùn fún mi tí ó jẹ́ ìrọ̀rùn tó bí ọ̀rẹ́ náà gbogbo ti fẹ́ là ìdí ń bọ̀ náà ní wípé àmúwọ̀lá sírọ́pì ń kọjá lórí òkè sírọ́ òkè káhádìí sẹ́yìn. káhádìí sẹ́yìn bí a ti bá lòún làbáwò káhádìí sẹ́yìn bí a ti bá lòún làbáwò. mú etí rẹ̀ bí ìgbà ni bí etí ìgbà báyìí ló ṣe mú ìdí ń tọ̀nù ìsàlẹ̀ rẹ̀ sì rẹ̀ inú náà ni tẹ́tẹ̀ bá ti tàṣe èèyàn bọ̀ náà ni jẹ̀má tẹ́ẹ́fì sọ̀rọ̀ nípa mọ̀hájájá wà mọ̀ ọ́sọ́sọ̀ tí ó bẹ̀rẹ̀ kọ́ńtọ́rọ̀ bìkítì ńlá ìmọ̀ ń bọ̀ láyé ayọ́mọ́ kí wọ́n ní ojú wa orí alìmọ̀kúnà sálàbí alàjá jẹ́kí wọ́n là kí ó wù mí kí n jẹ́ tí ó bí ọ̀ sí alọ́sùn àmọ́wà tààlà kí n jẹ́ sálàbí jẹ́n sùnmí jẹ́n àṣẹrí jẹ́n wọ́lá kí wọ́lákìn kí ni máa nà ló rí ẹ̀sìn ọ̀lẹ́ orí èmi náà lọ́rẹ̀ orí ìwà àkó náà sọ̀rọ̀ àbíjá ni alàjáàjá ìfẹ̀lú ẹ̀sìn ni mo fẹ́ pàdé àlọ́sù àlọ́wọ̀ tààlà wàrúwà rọ́ọ̀bì náà ni lẹ́yìn tí ó yọ̀ lọ sí mi fàámi máma nà kẹ́lí mà sálàbà kí ìtumọ̀ àtìfáàlìfù kí ìtumọ̀ àtìfáàlàfù kí ìtumọ̀ sùláàfù kí ìtumọ̀ àtìfàlàbíyà kí ló pilẹ̀ gbólóyìn sọ́nà bí sọ sọ́nà máa ń sọ́là bákẹ́ náà gbólóyìn ṣé gbólóyìn kan kàáyà máa fi ń fìfì àtọ́ sẹ́ẹ̀mì kẹ́yà máa fi ń fìfì ni àtọ́ àbáwò èèyàn pẹ́ẹ́kẹ́ àtọ́ àbáwò
ikọ̀ àwọn èèyàn kan àtọ̀ sígbà kan yẹn ti wáyé tí ò sí ìlú ayé wọn máa ń tiẹ́ tìtìlẹ̀ fún ẹ̀ padà àtọ̀ sọ́kùdì sí àtọ̀ tí ẹ bá ní sára ọ̀rẹ́ ìlọ́wọ́ ìmánà mọ́dọ̀ wà kọ́dọ̀ ní tó ti lọ kí ìkọ́ lọ. Tí a bá wá ní àtàlábù kúlù màá jẹ́ àkọ́lẹ̀ nínú ìdí lọ́wọ́ ẹgbà tí wá dájú èèyàn tàlábù ló ṣùgbọ́n tàlábù ìjábù wá ní báwọn ẹyọkàn rẹ̀ kò ní sáálíbù jábù ní tàlábù ẹyọkàn jẹ́ kí ni o sáálíbù jábù tó máa wá ní tùláàfù tùláàfù lè kọ́ mí mutakọ̀ dìmú wá àwà ìlú àwọn tí wọ́n lọ bá jù wọ́n nínú ẹ̀yẹ wọ́n wọ́n wò ní ọ̀tọ̀ sọ wípé èèyàn lè máa sọ wípé ọ̀dìmọ̀rún sálàfì wọ̀n àlàfọ́ ìrìn wọ́n dá àdìdáǹtù mi ní omi ṣẹ̀fẹ́ ìrọ̀ kó sì máa mìíràn ẹ̀sùn wọ́n máa pe bàbá èèyàn sálàfù èèyàn bàbá bàbá yọ̀mọ̀ jẹ́ sálàfù nínú èdè ni ẹ ṣùgbọ́n inú ẹ̀sìn wa ká nínú èdè bá wá rí ṣé àdúgbò náà ń lò pé ẹ̀ńtọ́ bá wá yóò mí ṣe ìṣẹ́kan sánà tí ìlú bá ń ẹ̀ńtọ́ bá yóò ṣe ìṣẹ́kan ọjọ́ ẹ̀ńtọ́ dá ní o ọjọ́ tó kù bí ẹ̀ka àtọ́ ní o nínú èdè lọ́rọ́ wá ọjọ́ sáájú mi wáyé. Sáàlìfò ni ọwọ́ sáájú wa nínú èdè lọ́rọ́wá kí lè wá àríkì sọ́tọ̀ lọ́wọ́ rẹ̀ fẹ́lá nígbà tó ti pé òfúmọ́nà kú nínú màdùrún ọ̀rọ̀ bí yàn lọ́wọ́ dára náà lọ́wọ́ àbúṣá ìní àwọn ṣọ̀hábà sábà lọ́wọ́ pè jù ó náà ní kúníyàrí ọ̀rọ̀ tó lọ́wọ́ yìí wà kẹ́ni ákọ̀lọ́sọ̀ rúdìí ò náà rí záàrí ọ̀rọ̀ yìí sáà kìí dídí nígbà tó mú já àwọn ọ̀rọ̀ sọ̀rọ̀ àdúgbò wá sí ni wọn ó rí tí wọ́n ti dàbọ̀ òní ó sọ́nà wá sí àsọ̀rọ̀ yìí pàtàkì bàbá ọ̀rọ̀ sí wọn kọ̀ọ̀kálà àdúgbò wá sí ìwọ̀n àdúgbò wá sí ìwọ̀n àdúgbò wá sí ìwọ̀n ògbò ní ìlú jáde náà ní tó ní wọ́n yẹ bí wọ́n tẹ̀sí méjì mẹ́ta wájú ọdún tó wá sí ìwọ̀n kò sí lẹ́yìn àti báyà rẹ̀ rọ́bí yàgbọ́ ọ̀rọ̀ ní aláàríwá ọ̀rọ̀ ó mọ̀ ká ìyàwó rẹ̀ bá gbọ́ nígbàtí ìṣòro ọba fẹ́rẹ̀ wọ́n ní sáà tó bí ẹgbẹ́ náà sọ́bá ń fún kí lè rí ẹ̀kọ́ ìsọ̀bẹ́ ọba ní ìyàwó sọ́lọ́wà nínú ẹ̀wọ̀n fàáríṣù wọn sọ̀rọ̀ síbò fàáríṣù rẹ̀ tó fún bá dé àwọn tí ó wà wájú fún ọ̀pọ̀ kìí pé ìjọ bàbá ní ìlú rẹ̀ àwájú kọ́ bá ìjọ bàbá ní ọmọ àwájú kọ́ bá bí ìsinmi ló kù jẹ́ èmi gan àtẹ̀bí ọlọ́run ni mi tọ́ rán sí mi lára àgbèrè ìmọ̀ àyò fún àyòmí kí n ṣe tí ń rán mi ní èyí tó lè fi mí ọkọ̀ mi ò lè bí ṣe tí ń tò máa nánà wọ́n máa dúró lórí ọ̀sẹ̀ rẹ̀ inú bí ọmọ wa dùn sáwọ̀ yẹn lè di wọ́n wá ń bẹ̀rẹ̀ sí ẹ̀rẹ́ sábà ní wáyé ẹ̀bọ́ ayé wo gan lè yóò dé dúdúyà ká mọ̀ kúńtà ó ń lọ́rọ̀ náà nù ìdí wá gbogbogbò wá sí sọ́jọ́ náà tábà wíyá ní ọdún jẹ́ kò sí yá ìsìlámù ìmúdé ní ẹbí lè pè sí ìsìn ìbẹ̀rẹ̀ wọ́n ìsìlámù ìdí ìmúlò owó náà àwọ̀kọ̀ lẹ́yìn àwọn ẹ̀rọ nínú ẹ̀rọ nígbà tí wọ́n tó gbọ́n wọ́n ti fi bàfẹ́
وهو أول من يبنى بالبقي من المهاجرين ليس بأول من يبنى بالبقي قطعا أو إطلاقا كما هو أبو سعيد يقول يا بابا في بقيه بقي سيري أكل بقي من أجاري سبون قوم إن كان أبو نقول أكيد أنه بقي لا إله إلا الله
aburaburuku siri o si bi ọmọ 100 years o n fi lòkú pẹ̀lú ọ̀nà sọ̀hábà ní ṣáàbù tọ́jọ́ pẹ̀lú olùdíje ní suria sáàbù báyọ̀ ọmọ ìfẹ́ fọ́wọ́ lò kọ́ nǹkan tó ń tọ̀ wá lo 100 years a jẹ́ pé gbogbo ọ̀tọ́ ìrìnbá tó ń pa déédéé kọ́nù àádàánù sọ́ọ̀kù ló gbogbo àtúbà ní sáàbù ẹ̀ nìyẹn àwọn ìdá àwọn ìgbẹ́jẹ ni ó tọ́ bá ní sọ a jẹ́ wípé 100 years mẹ́ta la fẹ́ kà Sàbítàkà sí náà ní ìgbàlódé ibẹ̀ ni ìlàbù ti wá lọ́dọ̀ àwọn àpá kẹjẹ sọ wípé kọjúrú èkó àti ẹ̀sì àbí ìfìsẹ́rì wípé ó ti kú sọ́rọ̀ sọ́jọ́ gbogbo ní sẹ́mì wọ́n ní ṣe bí àgbẹ̀jì lójúkọ̀ àwọn èèyàn kan sọ́tọ̀ fún gbogbo ayé lóògbà ṣùgbọ́n kí ìwọ̀n mẹ́jọ kò bí mò ń dún èèyàn ikú ò ní jáde wípé ẹni tí ó tún lò lẹ́yìn ìgbàlejò ó lẹ tó lo ATM ọ̀sẹ̀ni tó fa ọgọ́rùn ọdún ajẹ́kùn kọ́rùn ọ̀kan ọgọ́rùn ọdún ni ṣùkúbà òun yàtọ̀ sí kọ́rùn ATM ni bọ́ fẹsẹ̀ mọ́lẹ̀ bíi díẹ̀ tí àmìlẹ́mì mú ń sáà ń sọ nígbàtọ̀ fẹ́ lọ rẹ̀ ké lọ́dọ̀ ọdún wípé ọdá lórí ìrìn àjò yìí ìmọ̀ rẹ̀ lọ káta abúlọ̀ méjì máa rìgbà ọ̀rọ̀ ìlú áò àkùnrin ìyá tó kò bá ìbá àjẹ ẹ́ńtì yíà ó lè rìn àjò yọ gbàmù kí ìjọ rẹ̀ tí ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀ ẹ̀ padà rí fàyè àwọn akọ́nú àkọ́kọ́ ọbẹ̀ látòrí àwọn sọ hábà kí o sì ní ẹ̀rí wa àgọ́ wà tàbí rún jẹ́ ìwé ìdíwọ̀ wà àtìbáwù tàbí rìn àwọn wà tàbí rìn tàbí rìn àtàntí wọn tó tẹ̀lé àwọn tó rí ẹ̀rí ànádìyàn wà tàbáwù tàbí rìn àtàntó tẹ̀lé tó tẹ̀lé àtẹ̀tọ́tẹ̀lẹ̀ tó tọ̀lá àwọn eléyìn wọn wá jẹ́ ìpele márùn-ún ó ní gbogbo kọ́rùn-ún mẹ́tẹ̀ẹ̀ta lọ́pàá yìí àwọn àtọ́tà wá ń sọ yìí lẹ́yìn ìgbàtọ́tà ìṣẹ́ yìí jírọ́ fine sábàtọ̀ bá wọn ọdẹ yìí àti àkọ́kọ́ ọdẹ yìí ẹ̀sẹ̀ kéjì ọdẹ yìí ẹ̀sẹ̀ kẹta ohun tí ọlọ́run ti sọ fún wa wípé nǹkan ò lè rí bí tẹ́lẹ̀mọ̀ kakọ mùsọ̀rọ̀ kọ́rìyà ni àwọn apáàtó ìwà ìgbé kúndàmọ̀ kẹ́nà zàmánú akọ́rọ̀bà ìlà áàdì ìlú wà kẹ́nà akọ́rọ̀bà ìlà sọ̀rọ̀ gbogbo ọ̀pá àti ìfọ̀pá àti ìfọ̀pá àti ìfọ̀pá àti ìfọ̀pá àti ìfọ̀pá àti ìfọ̀pá jama ta ni umaru ta ni abubakar ti mọ́rún lọ́bẹ̀ wò nínú àwọn sọ̀hábì yá tó fi gbọ́ ẹni ọmọ ẹni ọmọ ẹni bárakàlọ́bì mọ́sáàdì ọkà obìnrin wa ń sọkún ẹkún ìpọ̀ abákìrì àti umaru wọn bí lè gbé ọmọ ẹni mọ́rún ọmọ ẹni bí lè lásán níbi ẹkún tó ń sìn gbọ́pọ̀ sáà ń gbìyànjú mọ́ bí ṣe ń dùn ọ̀ní ń dùn àwa náà ha kí ló wá pẹ̀ tó àgbàfẹ́ bá ti wáyé òkú ni ó ló ń gbà òsùpà fún ìsàfẹ́ àmì náà yóò ṣùgbọ́n tí ń pa lẹ́kùn ni wípé ẹ̀rùn kọ́tọ̀ àyíwáṣọ àmì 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 sàmì kí ìgbó ti ẹ̀fẹ̀ dáhùn kápò lórí àjẹ́bí kò sí má wípé tẹ́ ń gbogbo awuyewuye ààyè mọ́tẹ̀ tí wọ́n yànjú àti sámà eyín náà jẹ́ mú fàáyé àjá tí mo máa bí bùkà ròbí àwọn ọ̀rọ̀ ìdára ẹ̀rọ ìdára ẹ̀rọ ìdára ẹ̀rọ
Àwọn arìnrìn àwọn bẹ́lákù wa, òun ni àwọn Sọ̀hábà, ó ní àwọn àdàbìrún, ó ní àwọn dábùdàbìrín. Àríyàbá, kí lọ wá sáàpù ọ̀rọ̀ wọn? Kùrà ń sáàpù ọ̀rọ̀. Alọ́kọ̀ọ́ sọ wípé wà sáàpù fún ilẹ̀ àwùwà lúnà, ìlẹ́ni mọ̀ àjírí, wà ní àǹsọ́. والذين تبعوا بإحسان رضي الله عنهم ورضوا عنه. بكنا النبي صلى الله عليه وسلم قرا لنا انصر القوم وأثمن عليهم كثيرا أثمن يوما لا تسبوا أصحابي يقولوا أنت عليك nítorí wípé ibi dáadáa tó bí ọ̀dù olùmọ̀lẹ́ fáyìí. Ṣé kí kọ́rùn-ún mẹ́tẹ̀ẹ̀ta ìbájú wa lọ́jọ́ kò ní sí dáadáa mọ́ dáadáa wà kò ní pọ̀ mọ́ni. Èébú kọ́kọ́ wá fún àwọn tí ó wà lẹ́yìn àwọn eléyìn. Èébú náà ni wípé wọ́n máa wá jẹ́ ìdí tí òkú wọn yìí. Ǹjẹ́ ọkàn wọn ni yóò jọba lẹ́yìn wọn? Ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀. Àwọn náà sànà wà fún wọn ọkàn kéré mi. Kí ni ọ̀sẹ̀ sànà wò náà? Láàrín àdá àrùntọ́ ìgbàdàn ní ìwọ̀n màdí rọ̀rọ̀ kì í nà ẹ̀rọ. Láàrín àdó rọrùn máa ń kọ̀ lápapọ̀. Ìrìwáyà wa pé mẹ́ta níbẹ̀ yẹn hápítà yà sí ọmọ ọ̀hún dé àpòrè yìí. Ìrìwáyà mi hápítà yóò kọ́ sí là áàrùn-ún-á nínú umma mi nígbà tí wọ́n ń túmọ̀ rẹ̀. Ìmọ̀bọ̀ ahmed olùfọ̀dá wà fún wípé àwọn tọ́ífọ̀n tí wọ́n ọ̀bà jẹ́ àmìnà àbí táwọn ìgbà tó jẹ́ fáyìí àti wá rí ojútùú wípé àwọn sálàfù wa ilẹ̀ àwọn Sọ̀hábà yìí àtàwọn tó tún gba ìlú tí wọ́n tí wọ́n lọ́dọ̀ Sọ̀hábà yìí àgbẹ̀rẹ̀ tó ti kí ọlọ́dọ̀ àwọn eléyìn nítorí kí ni ìwà ilẹ̀. Àbíbí sọ̀tọ́ náà sọ̀tọ̀ yìí pé ìbá àkọ́kọ́ ìyàwó ọ̀là ìṣìdá àwọn ṣàbìrì náà fi rẹ̀ pọ̀. Wọ̀sọ̀rọ̀ ti mẹ́ sọ̀rọ̀ alàtìmẹ́sẹ́yìn wọ̀sàbìrì náà fi rẹ̀ pọ̀. Wọ̀sàtẹ̀ẹ̀tẹ̀ẹ̀kù كلها في الناس إلا واحدة. كلا رأي يا رسول الله رأي الجماعة أول شيء بواجه تبتري أيها الكمبة نصف جميع قلنا اليوم والجنة وإن أول يخرج يا رسول الله الذي هي الجماعة كيف أنا الجماعة جماعة الصحابة وعلى رأسهم الرسول والتابعون وأتباعهم أتبوا وتبوا لجدي nínú ọ̀tọ́ ìfàtíyàn tó ń sọ nígbẹ̀yìn ìgbà tó ń gbé gọ́ọ̀ṣì ní àlàáfíì wọ́n wà ní máa pọ̀ mọ́ wọ́n máa kéré sí ni ṣùgbọ́n lórí òun wọn wà àwọn tí ànẹ́bì ní wọ́n là ní àwọn ọmọ wọn là tí wọ́n sọ yìí náà sí gbogbo 73-72 yòókù sọ máa ná ni wọ́n kó yìí sọ máa ná pátápátá làákìnnà àkìtárọ̀ ní tábìlì wà yìí. Ṣùgbọ́n ìtumọ̀ ni pé bo tí wọ́n gbé wá pàdé ọlọ́run kìí ṣe tí wọ́n máa fọwọ́ bá ẹ̀wọ̀n tó kù láyé pé àmì tọ́lọ́wọ̀ kà tó lọ àjẹ́ náà. Ẹ̀ma wọ́n ti pòpọ̀ ọ̀yàdì wọn inú wọn lẹ́lẹ́gbẹ́ wa. Wọ́n ti pòpọ̀ ọ̀yàdì ọ̀tọ́ ẹni tí ń ṣe gbẹ́kọ̀ọ́gbẹ́ sọ́kùnrin láì ṣùgbà ọ̀ọ̀ta sí ìbùràfẹ́ ọ̀rọ̀ ń ṣìn dáa ṣùgbọ́n pé ọ̀rẹ́ bíọ̀ ló kò bíọ̀ ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà láti náà nù ká fi rúmú dí lìmọ́ bìkẹ́bì rọ́dí. Láti náà nù ká fi rúmú dí lìmọ́ bìkẹ́bì rọ́dí. Fàlọ́wùdù àkùnrin wàdùn kúkúrọ́ ni
فالله ذو عفو وذو غفران فالله ذو عفو وذو غفران فالله ذو عفو وذو غفران انتوا واجروني صلاتي اتا وان سوي Bika diri wa ti, fa Allahu duru afuwi wa duru gufurani. Naam ninu awon salatu ibabun qayyim oni imamu qatani ori won idije 283 se be ni afa yusuf yusuf da qatani tukini ni gbogbo qatani 283 afa wa ni ninu e takambe latna no latna I want ya akida wata ayodo awon salat so ba ti ri nke mi soro ton so won ni soro awon salat ko jade oni ni pe awe pe en ti ba n ti ese lakan ninu awon ese ti a sinu imani nbe Musa li okan re awe ewu ko nu esin olorun en ti gbogbo awe o le kafaro re ta don ki won dara bi e bi be juna ta don ki won dara bi en ti jade ta don ki won dara bi ta don ni awon ba isajo pe ko sumi sani o awe fenu ti a pe won kete nitori wi pe fura Allah subhanahu wa ta'ala lo ni ki annabi wa ma so kon ninu abi ti tani barkul sabit wi pe man yashhadu an la ilaha illallah wa anna muhammadan abdu wa rasulu wa nabiyyu abdullah wa rasulu wa kalimatu alqa ila maryam wa ruh min wa jannat haqq wa nar haqq adkhalahu Allah jannata ana man kana min amali asambo ibi mo lo gaga mo a ti wa ri pe salati ya da nso yi salami won annabi jama'atu ti won so fun ati pe gbe o na ni jama'atu li muslimin gbogbo muslimin ni kile ni wata fi ma abi ti eyo kan ni lolohun ni annabi lo ki fe gbe leyin fun ara re o na ni adidi ni adin jo nka gbogbo ayen ووعدي عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يحل دم امرئ مسلم يشهد ان لا اله الا الله عن رسول الله الا باذن ثلاث بوبن دي ما قوس الله بقى ان النبي صلى الله عليه وسلم ايه بودو تاجر له ايه وني ابي تو با تي تكانو مبي تاي الزاني الزاني ان تتلو بين لي كل ما دي بنا يلا ايه مري جاي نقول ابو واجه ومرار ẹni kò bá wà ní nọ́ọ̀sì bìí náà kí wọn lọ bá mọ̀ sí i àmì lẹ́nu ẹ̀pọ̀ náà ni ẹlẹ́kẹ̀ẹ́ta wọn lọ wọ́n sáré kùlì yìí ní alábìnrin bá bẹ̀ fìyàn lẹ àyùmù fẹ́ẹ́rì kùlì jàmá tó fọn jàmá lẹ. àwọn ọmọ ẹ wò pé àyùmù fẹ́ẹ́rì kùlì jàmá kí ni àyùmù bìí àti fọn ẹ kápá bì ẹni tí ó fi ẹ̀sìn ẹ̀ lẹ̀ àtàríkù ìdí nìyí ọ́fẹ́sì ẹ̀lẹ̀ fáyé àlùfẹ́ ọwọ́ àyàpá jẹ̀mọ́ àmọ́ jẹ̀mọ́ àwọn ọgọ́nìyàn àti ẹ̀mí àbúrò kọ́lí àmọ́ kú òun ìjọ ní ọlọ́jọ́ ìjẹ̀bí ìdí tó ń bá dúgbò yìí àbúrò ní ẹ̀yìn ẹ̀jẹ̀ àpá àmì ọ ní kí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 
Ọlọ́jọ́ ìṣẹ́ ọ̀pẹ́gbẹ́ àti ẹgbẹ́ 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 ẹgbẹ́
nípa ni o onímọ̀lù tí ó rẹ̀ tí ó wá tó ń ṣá àti bí i ní àtàríkùlì ní ẹbá jùlọ ní ẹlẹ́ ẹjọ́ máa gbé jáde ìlẹ̀ sí wa ẹjì ní jẹun láti tẹ̀ bí ìgbìmọ̀ ìjọba dáná bí wí àápọ̀ ní àmìlò ní kò sí pa o àti ọ̀pẹ́ ti dé pa àtẹ́tẹ́ tí ó gbọ́n ní àtàríkùlì bí ní ẹ ń kú ọ̀nà tàbí ọmọ náà tọ́lọ ọjọ́ ìbùrahán gbogbo àwọn ẹlẹ́lẹ́gbẹ́ gbogbo ẹ̀ ti ń di ìwò jẹ́ ìwò ọ̀ràn àti lọ́pàtàkì pé àṣẹgbẹ́ ẹ̀yìn kọ́ ni àjẹ́bí ń pè ń jẹ́mọ́ àjẹ́mọ́ àti lè mọ́sílẹ̀ ní àwọn afẹ́ mú ègìgé kan sáwọ́ èmi anáfàlàfí yọ ẹnìmọ̀sọ̀bẹ́ òsánsọ̀bẹ́ ẹ̀yìnsọ̀bẹ́ ẹ̀yìnsọ̀bẹ́ ẹ ń bá kí n sọ gbọ́lọ̀ òkè dára ọ̀nà tó dá ní pé ìní jẹun àti bí ẹ́n ṣe gbàwápà náà fi máa jẹun ìní bá yàn jà àti bí ẹ́n ṣe gbàwápà náà fi máa ń bá yàn jà ìní bá yàn sọ̀rẹ́ àbẹ́ ìfì mọ̀mọ́ kẹwé rí ọ̀yà níbi ṣe àṣàṣàlá ń pọ̀ lè maka ọ̀rọ̀ ti gbẹ̀mí ẹ̀ta àti ìwà jáde ilé tó fi jáde maka ẹni tó kọ́kọ́ mú àti ó kọ́kọ́ mọ̀ ìjọ kejì pé wọ́n mọ̀mọ́ ti sálọ àmọ́rí mọ́ ẹbí wa kìíní áṣíkà fẹ́nu wọn áṣíkà ìṣirè sísà bàbá ànẹ́bì ni bíntù àbìmọ̀tọ́lì bí wọ́n bá tó fẹ́ abdullahi nínú àbìmọ̀tọ́lì wọ́n mọ̀ pé áṣíkà bíntù àbìmọ̀tọ́lì ìǹtọ́ sọ jáde lẹ́nu ló jẹ́ àmọ́ wípé ṣé sáláfí lè mí ṣe lè yín náà kété rí ni o áṣíkà wá pé ibù náà bí lè gbà wá o àìlẹ́ ìyàjú dáa bí gbùmọ̀ ìsáwájú ni. àìlẹ́ ìyàjú dáa bí gbùmọ̀ ìsáwájú ni. àìlẹ́ ìyàjú dáa àìlẹ́ ìyàjú dáa bí gbùmọ̀ ìsáwájú ni. àìlẹ́ ìyàjú dáa bí gbùmọ̀ ìsáwájú ni. Àlàlìmọ̀ràbà kàlìbàdìrì mi ni àlè Hashimi. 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 Àlàlìmọ̀ràbà. للبر والعدل والتقى على المرتضى للبر والعدل والتقى صلى الله عليه وسلم وللدين والدنيا بهيم لمعالم وللدين والدنيا بهيم لمعالم وللدين والدنيا بهيم لمعالم وللدين والدنيا بهيم لمعالم على الصادق الميمون على الصادق الميمون بالحلم والنهى على الصادق الميمون بالحلم والنهى وبالفضل صلى الله عليه وسلم وبالفضل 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 وللفضل والسعي لغير التراحم وللفضل والسعي لغير التراحم وللفضل والسعي لغير التراحم عاتك وانسي عيني جودة أبواكم ما تامي tò sí máa wọ́n rán ọ ìwọ náà máa dá mi àìlẹ́yà àtọ́jú àpọ́n àtọ́jú ọ̀sìn ẹ máa dá mi. àìlẹ́yà tí ó dá bí dùnmú ìsàwájú mi. omi kíkẹ́ wà máa dà kọjá tàwájú mi tí ó bá ní dùnmú ṣáájúmọ̀ bí máa na ìtì láìláìlá ìtì máa ń dàbí ìbá bí wàtàyàlá ní bí yúnìtì tọ́rí.
lábọ́ àwọn aṣọ wípé tàwájú mú nìyẹn ẹ máa dà ó lójú fọ́mà dàbí ìgbà tí a bá kí dáàmù. Kẹ̀kẹ́ ìfẹ́ tó pọ̀ nẹ́bí. Ọlá tó dúró ọ̀pá tó dúró sí ẹ máa dà torí ìta lẹ́ẹ̀kì máa dà. Àlàyé múrú dàbọ̀ kàlí bá gírì. Àlàyé múrú dàbọ̀ kàlí bá gírì mi ní àlè àṣì mi. Àlàyé múrú dàbọ̀ kàlí bá gírì mi ní àlè àṣì mi. Àlàyé múrú dàbọ̀ kàlí bá gírì mi ní àlè àṣì mi. Lórí ìfẹ́ ọ̀rẹ́ tọ́lọ̀ ń lọ́nu sí ìmọ̀ bẹ́ẹ̀ bá ti rí ànábì kàlíbádìrì wà lẹ́bẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ nù. Ànábì máa ń tàn ní bí òṣùpá ọjọ́ kẹ tí kẹ́kọ̀ọ́ bá lè ròyìn ẹ̀ báwọn ṣé mùsùlùmí ròyìn ẹ̀. Mùsùlùmí ròyìn ẹ̀ ìròyìn tó bọ̀rọ̀ jù bá ń lọ Abubakiri wà níbi sùnfọ́ wọn ni àmínú Mustapha nínú ọ̀ Àmínú Mustapha lílé ọ̀rọ̀ ìrìnà ni ó mú. Àmínú Mustapha lílé ọ̀rọ̀ ìrìnà ni ó mú. Kàgbọ́ ìdí bàjẹ́ ìdá yàrá wúzọ̀ lánú. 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 Ìmọ̀lẹ̀ ti bá òṣùpá ọjọ́ kẹyìnlá Zayala Ugbọ̀lán tí ó kò yàgò fún gidi ní sábà wípé àtọ́sọ̀lá wà ní táì máa jẹ àfà tó jẹ́ pé táì mú ní ọkọ̀ àmì ẹjẹ́ àlẹ́ tí a ń lo gbọ́ wúrẹ̀ láti sábà bá lè fi ṣeré nìyẹn á ti kà wá ń ròyìn ànẹ́bí sọ̀rọ̀sọ́lá wípé ṣé ẹ̀tún wá mẹ tí mò ń ròyìn ni alálẹ́mọ́rú tá a gbọ́ lè rí Wale adili wa tuba. Tẹ ẹ wá rẹ̀ lọ. Gbogbo dáadáa ọ̀dọ́ rẹ̀ lọ wà. Bẹ́ẹ̀ bá wá déédé ọ̀dọ́ rẹ̀ lọ wà. Ìpayọ̀ ọlọ́run ẹ máa rí lọ́dọ̀ rẹ̀. Sọ́nà bọ́ rẹ̀ wà sálámà. Kọ́dà wà ìdí ni wà kúrẹ́ àná. Bàrí mo ní máa ṣe mí. Wàlí dì mí wá dùnìyà báyìí mo lè máa ṣe mí. Wàlí dì mí wá dùnìyà báyìí mo lè máa ṣe mí. Wàlí dì mí wá dùnìyà báyìí mo lè máa ṣe mí. Ẹ̀sìn tó bí ọ̀sẹ̀ bá fẹ́ mọ̀, àná ni ẹ̀yẹ wa lọ. Wà dùnìyà tó bá fẹ́ jùpè sí ayé rọrùn bí ìtàgẹ́bí náà ló ṣe gbé. Báyìí mú lè máa rí ni ǹ tó fi òyìn ànẹ́bí o ẹnì kẹ́kẹ́ ní fi wẹ́rùn ìlú ènìyàn bá wá tí wọ́n fi lè fọ̀rọ̀ gbé kalẹ̀ tí ó tọ́ ò ní ìjókòó rọ̀pò náà ní ànẹ́bí nìkan. Ǹjẹ́ pé báyìí mú lè máa rí ni o ní ẹni tó jẹ́ pẹ́ńká náà sáré máa ní jẹ́ ní ìṣùnú fi lè àhádì. Ẹni tó jẹ́ pé ibi déèyàn kù sí lẹ́dàá bọ́lọ̀ ń ṣe dáy Kò sí fà nẹ́bí, kò sí sẹ́mọ̀ wò lára rẹ̀, ṣé wọ́n ṣe, ah! Bàbá ó fi òkè.
صلى الله عليه وسلم بارك سيدنا مولا سوان بلا غير يان سوان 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 هو النبي كان باكنا صلى الله عليه وسلم على صديق الامين على صديق الميمون يلوجو يعني او ما سو اكو ديدي لوري اولودودو ني اني فوكان تاني dini imimi wa nua ẹni tó pọ̀lú ẹ̀ pé ara ṣáàjì kí ní mẹ́rin múni ní ṣẹ̀dẹ̀ méjì ní wà nùlọ́wà wádìí ní fábí ní wà dáàrí lèkọ́ ìrì tààrọ̀ fún mi wádìí ní fábí ní wà dáàrí lèkọ́ ìrì tààrọ̀ fún mi ẹni yìí ní ànábì wà dáàrí olùkọ́gbẹ́ ní ànábì fún gbogbo ń tọ́jú àdìdí ó dín kẹyàn àhán àmì ìrù nìyẹn ta ọ̀nà òwúláwà àgbàjọ ibi àkọrù sáájọ́ gbogbo bá wọ̀n ìyàwó rẹ̀ lù àwọn sọ̀hábà sì gba ẹ̀rí rẹ̀ wà fún wa sáájọ́ gbogbo bá wọ̀n ọ̀rẹ́ rẹ̀ lù àwọn sọ̀hábà sì gba ẹ̀rí rẹ̀ wà fún wa sáájọ́ ti bá ń bínú ànábì ó ní ẹ̀dá ọlọ́ ẹ̀yọ oró kan tí máa gbórí ìbínú rúnú fún ní máa ṣe tí máa gbé orí ìbínú rúnú sọ́lọ̀ lọ́rùn sọ́lọ̀ kí lè rí wa sábà abdullá sọ́lọ̀ abdullá bin sa'ad abdullá yìí náà òun àti àwọn àti ìfọ́nmùnà àfáàn abdullá mòmìnì wọ́n jọ mú pọ̀ ṣùgbọ́n lára àwọn tí wọ́n tẹ̀ kí wọ́n pa wọ́n mẹ́kà lọ́wà rọ́bí ọlọ́ ìtara nàgbọ́ wọn kàn nàgbọ́ àwọn ìwọ́n bí ma bá yà ànábì ìbínú sí bẹ́ẹ̀ bí ma mú táìmì yẹn ó sì ti bá yà mùsùlùmí ìbínú ẹ̀ lọlẹ̀ usman wà lẹ́ni lápá ọwọ́ agbóńbọ̀n náà pàtàkìlá wípé ìyá rọ́ṣùlá wà bá yìí rí wọn ó ti wá sájú ní èmi àti ẹ̀jọ́ tó pọ̀ ní káàpù mi ni ànábì bá ń bá yà rẹ̀ káàpù tu o tuma mana lẹ́ẹ̀kẹta alibi kalan alibi baba yi ayi o tuma wọn sọ fún sọhábà yìí pé nígbà tí ẹ fi pé mọ̀káwọ́rọ̀ náà tó mọ̀káwọ́rọ̀ lẹ́ẹ̀kejì mọ̀káwọ́rọ̀ lẹ́ẹ̀kẹta tí ò yẹ kẹ́ ẹ ti pa tẹ́ ẹ ti mọ ohun tọ́jọ́wò wọ́n ní ànábì ìṣẹ́jú làwọn àti bá wọn bá ní afa síbi ń tọ́ ẹ kó o tẹ́lẹ̀ pé kò sí ìrù yìí náà bí ayé ilé gbogbo ọlọ́wọ́ ojú sọ mọ́ aláì tàbí kó o ti láì ànábì ni ìnà wò láyé ń bàtì ìlú nàbí yí à ń tẹ kún làwò họ́ ìnà tó láàyò èèwọ̀ni èèwọ̀ni ẹnì kẹ́lẹ́nú ànábì ọlọ́run kọ gbọ́dọ̀ fi ọgbọ́n kẹta jẹmọtẹsán sọ wípé kí wọ́n pààyàn kọ́ wá gbọ́dọ̀ sọ́tírẹ́tì kọ́ wá lu àgbọ̀nkọ̀rọ̀ yìí tí ọmọ túmọ̀ ẹ̀ kọ́ sọ́rọ̀ wá sọ́rọ̀ bí wọ́n sọ́lá wà rí àdámùsán mi yẹn kí ló wá a sì ti rí àwọn sọ̀hábà àmà wà ti ń bẹ̀rẹ̀ wọn wọn àmà sí sí wọn àmà bí wọn sì tán wà nábì sọ́lá lọ́wọ́ àyọ̀ sọ́lá. À ń tí ń gbà mọ̀nà lọ́wọ́ náà ayé hàn náà fàyè àbúsọ́lì kí n kà mọ́ ẹ̀yìn wà kátó sọ́lá dá lọ ọmọ ẹ̀rú ìbànújẹ́ wa mọ̀ kúrò yá àbá ọ̀rọ̀ yọrọ tí ó ń bí ọwọ́ ládì wọn ní àmì màmú wọn gbọ́dọ̀ ìbànújẹ́ fún mi lọ́rọ̀ mẹ́yìn àìsàmìta àdìyíta àlùfàà sẹ́lẹ̀m sọ ọgbọ́n kankan lọ́dọ̀ ànẹ́bì tó sọ ń pẹ́ tó máa rẹ̀ bá kú. wàlọ́ọ̀lì wà kọ̀dì ànìmàkọ́ wà kọ̀dì àrọ́sà ànìmàkọ́ rẹ̀ kẹ́rù yàgbọ́ àbúrò ẹ̀kọ́ gbọ́n kẹfà sílẹ̀ ní wàá sọ fún ọ sọ́ọ̀kan ọmọ ìṣòro bí ó ní gbọ́n ọmọ ìké ni ó ní tí mo gbọ́n ni pé àní sọ wípé ahun dàá ní sọ àní ìjànà gbogbo ọmọ tí wọn bá fọjọ́ wẹ̀rẹ̀ bá lọ ọdún wẹ̀rẹ̀ bá tí wọn bá wù ní wáyé wọn ti lápò rẹ wọn ti rìn ní o wọn ṣàjọ mọ ìké àwọn ni dàá ní sọ àní ìjànà dàá ní sọ ìjànà dàá dùrùmú sì lẹ́yọkan dààmì sùn ní púpọ̀ ṣùgbọ́n máa ń rẹ̀ pẹ̀kẹ́ lọ́dọ̀ lọ́gbà wa dùrùmú sùn wa máa pè é ju wáyé bàtún sọ bí ìrọ̀ tó ń tẹ́lẹ̀ dámú ìmọ̀ aláàtúfárí kò wá ta àtúfárí fúnra ya
kòkòrò kékeré kan ní orí omi ní tí ma ń díé kéèsì ìyá omi àtẹ́lẹ̀ ìbábọ́ tàwa láàpì náà bàbá wa ní ẹmọ pè ní ròyìn sáàmà omi ìròmí àmà ìròmí ìran rẹ̀ wá lé 20 pẹlẹlẹ ẹgbẹ rúgbùgbù ẹgbẹ gíga ẹgbẹ kúkúrú ẹgbẹ oríṣiríṣi bẹẹ ẹmọ nísìn tẹbá ti lọ sódò rí ẹmọ ní kíríkà tí ọmọ sáyé lọ sádébọ lórí omi inú bàbá wa máa sọ pé wọ́n wá pé sáré bọ̀ náà bàbá wa fi wéjọ́ wọ́n ní ìròmì ìjọ́ lókè òòlù olú ẹ̀ǹbẹ̀ ní kíni òòlù ìtàlẹ̀ omi òsì ìsọ́bọ̀bọ̀ ọlọ́ọ̀dẹ ṣùgbọ́n tí ọ̀bá wá yọ lára rẹ̀ wípé ìròmì tí èèyàn bá ń ṣe tí ò tó tí wá ń tún yẹn lórí rẹ̀ wọ́n ni àhà òǹkọ́ tí ìròmì ẹ̀ ìròmì ẹ̀ ti ń dúró ní òru òun ló ti lù fún ìbẹ́sàdì omi kò ní tí ò ní ń darí wá ń fi bá wọn kàn yẹn rẹ wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀ ìròmì ni wọ́n fi máa ń pò ó fine lára wọn pe ìròmì ní gbòòrò fún jáwọn ìyá àárín olùkànnì bákan náà gbòòrò mọ́tò ìjà òjò ńlá àwọn èèyàn kẹ́bẹ̀ẹ́ gbogbo olùkọ́ ọ̀kan ní máa ń ní wọn èèyàn kẹ́lẹ̀ kò sí wọn èèyàn wọbi ní wọn bá pè ní ilé ẹni tí ń pàṣẹ àwọn ti kọjá pé wọn àfọbàjẹ ni wọn èèyàn tẹ́ ní ẹni tí wọn bá bẹ̀rẹ̀ kílẹ̀ gbé wọlé kílẹ̀ mú lọ àwọn ọmọ yìí wọn ti di dààmú ìsọ̀lì jẹ́ńdà àwọn láti ṣe wọ́n ti wà láti jẹ́ńdà wọ́n máa wọlé wọ́n máa bòrò àwọn òbòdà ìjẹ́ńdà bá máa ń wọ̀ báyìí wọ́n ti lè lọ bí ìgbàlọ́ mẹ́gẹ́ sàtáyà bó lórí sàtáyà wọlé kófí kẹ́kẹ́ wọ́n sì máa ń wọ̀ wọ̀ nígbàgbà ìjàmọ̀ ànábì ni wọ́n gbà yóò ti fún àádọ́ wọn ìsáwùbí àbọ̀ yìí ìkọ̀kan wọ́n gbà sọ bàbá rẹ̀ mọ̀ báyìí yóò máa wá wọn lọ àjẹ́ńdà àwọn òbòdà ìgbò ní ibi tí a sọ pé ọmọ bóyá mo lè fẹ́ sọ ní sọ́kíà jama bá a ti jọ wà bí nìyí àwọn àjọmọ tí o mọ̀sán á ti ń bí ẹjọ́ ìrẹ́ta kéèyàn kan wá máa bọ̀ láti australia ojú òyìnbó ó sì gbẹ̀yìn kó sùn lò ọmọ ìyá wa kan ló sì dọ́rẹ̀ rẹ̀ tó wá fẹ́ mu wọ́n mọ́sán láti ń bí tó sì jẹ́ bọ́yá rẹ̀ ní ìní bọ́yá rẹ̀ máa mọ̀ ni kọ́dà bí bá ń bọ́ tí èmi wá bí ẹnìyàn kan wòlé tó wọ́ ọmọ ń bọ̀ bí fáìlì bẹ́ẹ̀ sọ hábàtì nínú ọwọ́ àpò àwọn tàgbé àwọn táà jọ yìí ńlá fẹ́ sọ yìí táà fẹ́ jọ yìí la fẹ́ sọ pé bóòlù àná àtúnṣe àfọwọ́ bá kí ó ibùn abdulai alimusa yìí ń sọ̀rọ̀ ńlá kan èyí lọ́mọ lọ́wọ́ wọn afa ni bóòlù yẹn ti fẹ́ gbáyé tí èyí ti gbé dáadáa ìdàrọ̀ ayé ìdàmọ̀ ni wọ́n àkùbárò mi tọ́ ọba rẹ̀ tọ́ dàgbà jù ọ lọ nínú فقل هذا قد سبقني الى الايمان والعمل الصالح فهو خير مني تنتم ويتو تدربوي تدربوي بوي او ساتين في لون ساجو الي دي ايمان بواجو او تي سي سي اولو ري في مي لو او بودو دو دي لو واجو لو ني سي نا كان لي واذا رايت من اصغر منك توبار انتيو تو لوجو ري فقل في ما سوكو قد سبقت هذا الى الذنوب والمعاصي tọ́bálẹ̀ ọwọ́ àrílẹ̀ àyẹ̀kú náà fẹ́ràn mi ẹ̀lẹ́ bó ti kéré sí mi tí mo dàgbàjú lẹ̀ tí wọ́n bá sí ẹ̀sẹ̀ ẹ̀sẹ̀ ló ti di ẹ̀lọ́ torí mi ti kò mọ́ sáájú tiẹ̀ ní ìwà máa torí ìwòsàn mi pé fẹ́ tí mò ń wòye wà lọ́ọ̀ì olórí ìwé ọwájú ọlọ́run tọ́rẹ́ tẹ̀ ní ọkọ̀ jẹ̀sẹ̀ ẹ̀lọ́ torí mo pẹ́ láyé jùlọ. Àwọn àbá àbẹ́ ìjọba ọ̀sọ́dọ̀dì. Ẹyìn kan wá láti ìlú ẹ̀. Ọwọ́ aṣọ àlè sílùú àpá ọmọ ẹwà tí lọ́dọ̀ àpá wà nà léèrè. Ọmọ ìlú pẹ̀lẹ́. Wà wúwo àwọn ìṣòro yóò má ṣubú ìgbà sọ. Kò rí nà. Nǹkan kò já wọn lẹ̀ níbùdó. Tí wọ́n ń káàkiri ní pé ẹni tí bá ń kọjá ẹ̀lẹ́ ẹ̀sà inú mi o. Ìrìnlẹ́dọ̀ ẹrù mi rè mọ fẹ́ wá tí lọ́rọ̀ àfa nàìjíríà fún un sẹ́yìn ní o ẹni tí bá ń gbọ́ tí mo sọ tó sì máa fọ́ àrí kó o sọ ọlọ́mọ ńlá kó mú mọ́ bẹ́ o. ẹni tó bá ń tọ́jú àbọ̀ lọ́ba ẹni kò rí mi kó fẹ́ tó kù ọba ẹni lọ́dà ó lẹ́kọ̀ọ́ rẹ̀ kó dà sí ilé afẹ́sọ̀ ó ní wọ́n bọ̀ gbé omi ó sì mọ̀ sí omi o mú pàpà rẹ̀ wá tí bá ń lọ sí ìmọ̀ọ́lẹ́
tí wọ́n bá ti jẹ́ ọmọ ẹgbọ́ òun wọn kó o fi rẹ̀ hàn wọ́n o kí o fi lè rọ̀ lọ́rùn láti máa débi kúrò ìjọba wọ́n kí o rọ̀ bẹ́ẹ̀. Àfọ́jáde àwọn méjì kan wọn bẹ̀lẹ̀ gbèrè àwọn sì yí ń gbà tẹ́mù ọmọ sọ́lásí wọn ní àpọ̀jọ́ ní ẹ̀ àfá àwọn gẹ̀ẹ́gẹ́ tó wá bá ní ẹgbẹ̀rún ìjẹmú ọmọ sọ́lásí lẹ́ẹ̀kan tó ní ìgbà lọ́pàá ṣíhùn ẹni wọ́n mú mẹ́lẹ̀ ẹ̀kan àfà ní tàbílá fà án wọ́n ní ọ̀tọ́ ìrìn mú wá tẹ́kọ̀ọ́ ní orí náà ánìtàlì yọ ohun ọ̀tọ́ ìfì lónìí àlejò mi ní ọwà pọ̀lọ̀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 pọ
àbí wà náwọn tó rí pé àádá jẹ yìí ti rí jẹnà tí n bà mọ́ ẹ̀ mẹjọ ìjẹ̀ náà ara àwọn dájọ mọ́ jókòó lọ gbẹ́jẹ̀ náà yìí alẹ́ ìṣẹ́lẹ̀ náà tẹ́lẹ̀ alẹ́ ìṣẹ́lẹ̀ fálà tẹ̀jìtẹ́ ní akẹlẹ̀mọ́tòkùnmù abàlá ẹ̀yìn mùsùlùmí àárín yóò tó túnmà ó fi ìsìnwá jọ́nà lọ ẹ̀kú ni ẹgbẹ́rẹ̀ tí wọ́n fẹ́ pínlẹ̀ ìsáàtìwọ́wà tọ́wọ́ àjò ọ̀rẹ́ gbogbo wa papọ̀ tẹ́ wá lẹ́ yọ̀wọ́ ẹ̀kú mẹ́ nítorí àbòsí tí tọ́ bá yọ̀rọ̀ ọ̀pọ̀ jẹ́mọ́ra kí ó tà àmàjọ́ ń sọ lẹ́nu ìkẹ́ mọ́ ní ìjọ́ àjọ́sọ̀rọ̀lọ́rọ́wá kọ́bọ̀ olóògbé ìsinmi o sáà mọ̀ àwọn àfọ́ àgẹ́mẹ́ a wà mútọ́ sláìsì lọ a tún lọ yáwó pòlò lọ́wọ́ yóò lọ yáwó rabá tí ìwẹ̀ wọ́n ni lórí ọdún fẹ́ ẹ̀sẹ̀ lọ́wọ́ yóò tọ́ sláìsì náà ni ó sẹ́kí ni ọjá tọ́ ìmú wọn náà fọ́rẹ̀ jẹ́ ìkàkọ̀rọ̀wọ́ dáadáa máa sábàbù mọ́ sí alì ìmáàmù ìbùkọ̀rí àfẹ́sìnrìn àbájá kí lọ fásáwàbí ikú wọn bó ṣe ń tẹ̀lẹ̀ rí o gbogbo agbẹ̀sẹ̀ ọlọ́run ti wọ́n bẹ̀ àwọn tí ó dá ní ìbùn ọpọlọ jẹ́mọ́ àfìdí náà kí o bẹ̀rẹ̀ látàlátà lóòjọ́ o díẹ̀ o ní òjì ìtàgbàrà òní ìkámọ́ o afáwọ́ ọfẹ́ wọn ní ìsàbúrù lára tí ó bá wọn lálejò tí ó kọ lẹ́tà sí ó là afáwọ́ muhammad nígbìrì yáyá àdúrí bẹ́ẹ̀ sì ní ara àwọn àfá àtọ́kọ́ náà bùhọ́rí ní kí ó nànà wa ìrùwọ́dùn wọ́n ní kí ìbẹ́ bùhọ́rí ọmọ àbọ̀ wọ́n wá kéré gbogbo àwọn tọ́lábà wípé sàyẹ́ tókù mọ́ àléìkún gọ̀dá ẹ́ ọ́ sàyẹ́ tókù mọ́ àléìkún fátàbílù ẹ̀bá gbogbo ẹ̀bá ìlú ọba ń pàdé ẹ̀ ìjọ àpàdá lè tó àwọn ìlú náà àwọn ìwá jẹ́ ìlú ìtàbù náà alá màtírọ́ ti mọ̀rànlá tẹ́yìn mọ́rànlá lè jí orí ẹ̀fẹ́ ọpàdé rẹ̀ kí kí ó bá fẹ́ fi ìrìn ẹ̀sẹ̀ sí wọ́n máa ń tẹ́ àwọn mẹ́rin wọ́n bá ẹ̀tí ni ìrọ̀bà yá wọ́n lè pé ìjọ mẹ́ta tàbí ìjọ méjì kí èyàn ọmọ ọbọ̀ láti ilẹ̀ haúsá ọfẹ́ ẹwù èkó gbogbo ilẹ̀ wà lọ pàdé àbábà irú àpẹ̀lẹ̀ tí mo rí tí àwọn ẹ̀lẹ̀ ìtàbúrì fún ìwọ̀n kò họ́ rí ní ìfí ìrí kí wọ́n fún gómìnà kan rí tàbí àfá àkà àwọn èèyàn bó rí pé ẹlùmí ìfúrúgbọ́nà fún ìdúró ìṣẹ́pàlú wọ́n lọ àfàdùdé yìí o gbogbo ẹ ń bá tún wá fẹ́ lórí ìkẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀ ọ̀lọ̀ kẹ́kọ̀ọ́ ń jọ tí ń sí àwọn náà inú ọ̀tí lábílì lè dùn fàlọ́gbà bùhọ́rì tí ìdíyà ti bùhọ́rì yìí àwọn bùhọ́rì yìí
imam bukhari o de sabu ko no bala di ni o de sabu yo man yawa la ro no la le lo ba ti pe hali ko awon afati le nun lo ba joro imam bukhari je se teyan ba ni afa téèyàn sí ìbùbí lọ́dọ̀ wọn omi ìsì tó yàn án mú kódà inú èèyàn ò tún lè gbà fẹ́ èèyàn ọdẹ mà pé omi tó tún ju omi àfẹ́yàn lọ bẹ́ẹ̀ fò mí tọ́ba wá yọjú tí èèyàn tó bẹ́ẹ̀ lùbọ̀ tó fẹ́ àá ìmọ̀ láàmì lè gbé èèyàn lè pa ẹni tó ti mú kó láti kó tún wọn kó wọn mìíràn lọ mìíràn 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 ìjọ mọ̀ nìyẹn ni. Òun ni yóò mú ẹlòmí sọ́nà dáadáa yóò mú ẹlòmí sọ́nà òdì nígbà tí wọ́n tó bọ́ rí tó ti tó wà láìpé onígbàtò ju lẹ́gbẹ́ láti jẹ́jọ́ kan ẹ̀yìn gbogbo àwùjọ ní máa ń rìn lábàkọ̀ wípé ìkú ilẹ̀ bọ́ rí kẹyìn wọn gbogbo òjọ kọ̀ọ̀kan ní máa ń ní bí gbogbo bí ẹgbẹ́ láǹfààní o ọlọ́run ọ̀fẹ́ àbòsí ṣùgbọ́n mú lọ́wọ́ láti fún kẹ́lígbà kan omi ayé ìjẹ́bí kò ní dìhun tí lẹ́sẹ̀ lómi ìwọ mọ̀ jẹ́ ìjẹ̀bí kò bí fún àwọn èèyàn ẹgbẹ́ ìwọ rẹ̀ sẹ́kì fàyẹ́ lẹ́sẹ̀ lómi ìwọ mọ̀ jẹ́ ẹni bá jẹ́ ẹni mọ̀nà ọ̀rẹ́ bẹ́ẹ̀ sì tẹ́sí ìbẹ̀rẹ̀ sì tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ ohun tó níbàtí pẹ̀lú àkídà kí kí ni nǹkan náà àlùkò ọ̀rẹ́ pẹ̀lú ọ̀rẹ́ tí wà látà àwọn mamudu ń gbáyé a mamudu àwọn dídí àti kò sí ẹ̀lábẹ́ ọ̀yẹ́ yẹ àtẹ̀rí ìlú gbáná nígbà wà jẹ́ pé ẹ̀mọ́ bẹ́ẹ̀ tọ́ rí kí n bá jẹ́ fún òun bí lùkùránì aláfùwí bí lùkùránì máa lò ó gbọ́dọ̀ mi tí mo fi ka kùránì sẹ́gbàá ni wọ́n mọ̀ kọ́ni ọ̀dá ọdún tó bẹ̀rẹ̀ wọ́n mọ̀ kọ́ni ọ̀dá olùdó ẹgbẹ́ kẹta tó nígbà tí kí ni abẹ́ pọ̀ jù ìmọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ni alùpùpù ọ̀hánù màmúlò ẹgbẹ́rún màmúlò kẹ kùránù kéèsì ẹ̀dá ọ̀rọ̀ ọlọ́run ọba ni wà á bọ̀ ààlù náà màmúlò kọ ṣùgbọ́n tẹ́tà wà ń ṣe ìtọ́lọ̀ ń dàní wà lọ́rùn kọ̀dá tọkùn wà máa ká mẹ́lúùn ọlọ́run ló dá ọ̀rọ̀ tó jẹ́ ìlẹ́nu mọ́nù àgbà ọ̀rọ̀ tó sì kí àìsọ́jọ́rọ̀ rẹ̀ àwọn ìdíjì bábọ́ rẹ̀ bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ òótọ́ ni olójú méjì ojú kẹ́lẹ́ ojú kọ̀ ọ̀dá láti wà pẹ̀lú àìsàn mẹ̀lífóònù kéèké màlúù kúráǹtà ìjáde onímẹ̀lífóònù kíkà háráka ètò òkè ètò ìtàlẹ̀ tí ń lọ sí ń bọ̀ iṣẹ́ tàwa ṣe nu màlúùkù lòun ìgbà àbá àti ìgbà lérò nìyẹn wọ́n nílò wọ́n bá gbọ́ ọ̀dọ̀ àfọ́ àwa muhammadu bin yahya abdulhaq adoluji lọ́rọ̀ rẹ̀ pé èèmọ̀ ti wọ̀lú ẹ̀ nílẹ̀ tí ní alọ́ kí lọ́rọ̀ àbá o àfáàwà rẹ̀ wọ́n máa ń ti àfáàwà muhammadu bin yahya nílẹ̀ ìṣàkóso pé sunkúrú sọ́lọ́ ń fún wọn kàtúrú ìbára ní kíbi madina bí wọ́n mọ̀ nígbà sọ́rọ̀ madina lẹ́nu yóò gbogbo madina lẹ́ka náà bẹ́ẹ̀ lọ́nà ń ti àwọn náà ọba ọwọ́ kan wọ́n ìbá sọ̀rọ̀ ìgbà ọdún kan wọ́n ní ìsìn láàbà àgbà fáànù làfáà bá dùn yìí jáde sí ibùkọ̀ rí ẹnìkẹ́ nínú yìí
kọgbọdọ lọ ojúkù ti buhari mọ wà náà yẹtù bá ní wàhálà jù ẹni kẹkọ gbọdọ lọpọ nǹkan lọdọ rẹ mọ wà má ń jà látàwọ àwọ katabà ìjà wù fà wù àlà àbẹ́tẹ àbí wà wà mí dùn ẹni bá ti lọ yẹ kọkẹ lọdọ rẹ ọdara rẹ irú àkẹyà náà lò ní nítorí wípé ó ń bí díà ní afọ wa ẹbà sì ṣe wá di kò sí wá di ọmọ tí ó lọ́dún buhari kò rẹ sẹ́bi wọn ò pe àdáwọ̀ ìfà bẹ̀rẹ̀ nípò ṣe ta wọn ni ìdàkẹ́lẹ̀ hàn àtàkẹ́lẹ̀ àlè fàtíìn nẹ́lẹ̀ buhari láàyò ṣàkínú ní tìmẹ̀ ìsàbò láti ti lọ buhari ò lè bá gbélé ìsàbúrì mà olùgbà bá àfa tí wọ́n pa mí tí wọ́n fẹ́ gbé ṣe àti kó bóòlù wọn lọ lọ́sẹ̀ fẹ́ lọ́la ìmọ̀mù muslim ọgbẹ́ ọlọ́ọ̀tọ́ ọlọ́gọ́rùn ìmọ̀mù ọ̀rẹ́ ó sì kì í lọ́dọ̀ àfọ́ àmọ́hánbùnmi yahya yìí àdúró yìí wọ́n wá lọ ó wá ti di wípé gbogbo ọ̀tọ́ lábàá wọn wà kọ́ sọ́dọ̀ ìmọ̀mù ọ̀rẹ́ náà wọ́n bọ́ sáájú ọkọ̀ báyìí káyọ̀ ìpanẹ̀ sánú ní wọ́n sàmúra ronú wọ́n wá ti jọ kan ìmọ̀mù muslim àti wọ́n mọ̀ wáyé kọ́ wa ó sì mọ̀lọ́mọ̀ adúrà dọ̀tọ́rù èdè ìtẹ̀lẹ́ ìkẹlẹ́jọ́ sí ìpínlẹ̀ rẹ̀ ọlọ́run nìkan lè mẹ́rù ọ̀dọ́ ọlọ́run là ń pèpè ní ìjẹ́jẹ́ ìjọ gbogbo wa àti bàbá lè sara wa mọ́ ó bí àfa náà bẹ́ẹ̀ gbogbo ẹ̀ máa ti mọ̀ fún ọmọ lọ sí alukọ̀ mi tó yàtọ̀ sí alukọ̀ tó ní kíní yìí ṣe èmi mọ̀ gbùn yáyá tó àgbà pé tí lọ́dọ̀ mi nìkan ló fi torí ire tó rò pé o tún lè mú kún bò mí tí ẹ torí ire mọ́rọ̀ mi náà. ìmọ̀mù muslim sì dìde ní kẹjọ kò sí búrúdà wọn fi ilẹ̀ tẹ̀lé tẹ̀ ń kọ àdìsí lọ wọ́n sì mọ̀ búrúdà ọmọ báyìí wọ́n kó orúkọ sí àwọn wọ́n sì pa pẹ́pẹ́ pẹ́pẹ́ ó sì láì gbogbo àwọn èèyàn. Kápẹ́ tó ń bọ̀ bùkọ́rì ni tí mo sì mọ̀ pé ìgbàsẹ̀ ń bájà lórí àbùsùn ni tòótọ́ àfọ́ àwa ni mo kí lọ́dọ̀ àwọn náà ṣùgbọ́n yín gbòòrò lórí òkú tọ́lọ̀ ó sì dìde láàrin gbogbo ọ̀tọ́ lábà ó sì borí. Nígbà máa mo sì ń délé gbogbo àhàdì tí wọn kọ́ lọ́dọ̀ àfọ́ àwa bàbá olùkọ́ yáyá wọ́n sì kó gbogbo rẹ̀ yọ pátá pé gbé pẹ̀lú òkú ọlọ́run tí ń bẹ́ẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ ìyẹn àjàsá ń pa àfáì wọ́n wá kọ gbogbo ẹ̀ pátá wọ́n sì kó ránṣẹ́ padà sáfà lókè pé máa àjàsá ní ìmọ̀mù muslim awakọ̀ agbọ́bù kọ́rí nígbà wọlé ìdúró kọ́bàdù àlàlì ìṣíyàtì ọgbà irúgbà rẹ̀ ọ̀rọ̀ àlọ́hún ọlọ́ọ̀bà wọn làkọ̀dì àdìsíkà àmì ìmọ̀ràn pàtó ní ìsàbúrò tó lẹ́bàá ní ìdúnyà wọn láì wà ní ìsàbúrò torí ayé wọn láì jẹ́ àyè kéèké ìfẹ́ tó fún òfin wáyé kan ẹgbọ̀nfẹ́ súnmọ́ ìjọba àwọn ọ̀sẹ̀ kankan torí rẹ̀ ní ìwádìí ọ̀rọ̀ sí wáyé ní báyìí sanu mi mo ń kọ́ ń dájà ní ìsàbúrò jáde ní ìwádìí mi ọ̀sán kalẹ̀ padà sí kọ́lìyà mi kọ́lìyà ni wọ́n pè ní hortanki hortanki ìbọn wọn bẹ ọba aránsẹ ti wí pé òun gbọ́ pé wọ́n buhari dé o kọ́ wa máa network ti dọ́dọ̀ dára tiẹ̀ náà kọ́ wa máa kọ́ ní kéwúlà àti èyí òun àmì hortanki ìbọn buhari ní fada imo amánà ni ẹ̀sìn ni ìlẹ́ gbé ìmọ̀ ìwọ́sà àfin èyí lẹ́wọ̀ àkọ́mọ ìhàìsù kánà níbi tó bá wà ìmọ̀ ìgbọ́gbọ́rọ̀ pọ̀lẹ́ máa pẹ́ ìtọ́nù ti ìmọ̀ ìrẹ́nà lè tọ́jà tó àtàlà ọba bá ní òfin ní nǹkan ọjọ́ kan tó fi jáde lò ó ní tó bá jẹ́ wípé ẹ bá wá tẹ́ ẹ bá sì sọ pé kí ìmọ̀ káwọn èèyàn kéwú mọ́ ẹgbẹ́ òun sì ni ọ̀ràn àìtàn ìmọ̀ ilẹ̀ tó lọ́pàá lẹ́yìn ẹ̀yìn ọ̀ràn rẹ̀ wà lọ́rọ̀ rẹ̀ wọ́n sáyẹ̀ kí ìmọ̀ mọ̀ owó rí nínú ìmọ̀ bọ̀kọ́ rí wá sàdúrà kan wípé kó tó pèrè kábílẹ̀ sọ̀rọ̀ àlọ́hùnmá kọ̀dìdọ́kọ̀ bíyàn àrùbùbì máa rọ́ọ̀fù bàjẹ́ ọlọ́run ọba ni ó rí pé ilẹ̀ fúnmá mi
nda bi eni fowo bi ti n ba duwo si lorile ewo olorun oba nikan lo kulani gbogbo oluku o ti fun ma mi fakubadini ileika kwilo mafuni olorun oba ma fi fiti naa ti o n ku bẹsi mi ma fi parile aye mi fun mi o si je ma bolodo re awon afa kan ba pin meji lori oro pipe ki lo ti fun mo nkan lori oran toro kọlu o ti yọ gbàdí ìdáná sí wa tẹ́sọ̀ pé láyọ̀ tàmẹ́ńtẹ̀ yàtúnà àtòkùnlé mọ́ta lè dúró náà tẹ́lá bí lùlùwà ní lùdúró ní àtọ́ra ẹni kẹ́lú ní ọ̀pọ̀lọpọ̀ máa tọrọ ọdún tó ní ìdílà tó ní wa. Àwọn apáta àfà ní àdẹ́wò tó bá dójú ẹ̀sà tí máa ń fọ ọmọ lọ wọ́n ti sẹ́ lẹ́gbẹ̀ẹ́ wọ́n lẹ́gbẹ̀ẹ́ fúkọ̀ mi tó ṣe sí ìtẹ́lẹ̀ kọ́ yìí bẹ́ẹ̀ sì ni ìhùmù sálámọ́ sọ̀rọ̀ láka sí umar nígbàtí umar wà ní àdínẹ́bí tí ó ní pé àyàwó rẹ̀ ń pè àdínẹ́bí ń fẹ́ kọ́ iná nù bọ́kọ̀ yìí ọkọ̀ ìgbẹ́nu ẹ̀dùn ní yọkẹ́ kíríkàkà wọ́n fi wúrù nìta yìí gbogbo nǹkan lọ́wọ́ ọmọdé àti ìyá nẹ́bí sóòtù wa máa dẹ́sọ̀rọ̀ àwọn ìyàwó nẹ́bí sọ́rọ̀ ẹ̀ dáadáa dúó náà kí lẹ́nì kọ̀ọ̀kan yìí jẹ́ kẹ́síta mbẹ́nu yìí apẹja mbẹ́nu yìí ó níyàwó méjì mẹ́ta wọ́n máa wá parí ìjàlé wọn tí wọ́n máa jà kí nẹ́bí jáde ìwọ apẹja nẹ́ jama a maju ọjọ́ a maju ọlẹ́fẹ́ ijó ọkùnrin bá gbọ́ yẹ wípé ìyàwó méjì mẹ́ta ti mò ní èmi ní jẹ́ kí wọ́n máa jà fún àmì kò rọrùn pé kí yẹn ń pè ní orogún pé obìnrin bá ń sọ orogún mo wá wò pé oró ogún àwọn yorùbá wò pé bóyá irú tí yà lérò ní pé yóò wà bó ń pé inú ilé tó wà lọ́kọ̀ ń jọkọ́ yóò pè ní ọkọ̀ yóò pè ní ìwà lẹ́yìn kan èyí ò sẹ́kọ́dí ìṣù lọ́dọ̀ rẹ̀ ọkọ̀ gangan lógún oró pé irú ti wà ní òyàrá irú sì mà kọ́kọ́ mi ń bẹ pẹ̀lú bí mi tó lè máa ṣe gbóhùn pẹ̀lú ẹ̀ ó tún wá lọ́sọ̀ méjì wáyàrá mi tí wọ́n lè pé gáàsì sẹ́ni ìsinmi bọ́mí dúdú wẹ̀ irú wẹ̀ ló wọ́n fẹ́ wẹ̀ sí ìkàkùbà jẹ̀mọ́ra mọ sọ́lẹ̀ ní 1 billion ìyàlẹ́ bẹ́nu islam dalí ẹ̀rú kò ní òsì yàlẹ́ bí a bá bọ̀ ọ̀dà ló jẹ́ wọ́n rí tójú rẹ̀ ọkàn ìyàlẹ́ bẹ́nu islam o déédéé ní ẹni àmọ́ yọkú o gbogbo ẹ tí ọba tí mọ̀ pé ìyàlẹ́ ìbẹ̀rù islam ní tọ́pọ̀ àárọ̀ sí ojú ẹ̀yọ́ bàjẹ́ lọ́sàn kéé kalẹ́ ó bí mọ̀ ní ẹn tí ò ní mọ́ tuntun ọ̀nà dalagbara mẹ́lẹ̀. yóò tún wá sí ọdún tó dìde ẹ sọ bá lọ mọ́ wọn pé mọ́ yẹ pọ̀ kẹ̀lẹ́ lọ́yọ̀ ṣe padà wọ́n bọ́ pẹ̀lú àwọn ìyá ọmọ ọdún ọjọ́ pẹ̀lú náà yìí jẹ́nà ṣe láì fún wọn sọ́mọ̀nà sọ́rọ̀ wípé ìrìn àti nẹ́bí aṣọ tí mo ní mọ̀ fẹ́ rà ní òní nǹkan àníbí nínú aṣọ ó ní mọ̀ sọ wípé òlíyà aṣọ yámẹ́ni pọ́tẹ́ẹ̀dì náà ó jẹ́ ẹgbẹ́ mi náà sọ̀rọ̀ jẹ́ nìkan àwọn èyí bí ojú àdàbí mọ́tàrà ní àdébí wa ń bọ̀ pẹ́ àdébí ń wò pé bí mo ti kí nìyí tó yìí àdébí ọlọ́rẹ̀ fún wà lẹ́nu yìí wọ́n ló wò lóbìnrin mọ̀ náà ìyàwó ìtàkìtà ìjẹ́nà rẹ̀ fún ọmọ wọn pẹ́ àbájú ìbá tẹ́lẹ̀ fún ní orí wáyé àmì wọ́n ti dàpọ̀ fún ọgbẹ́ yìí míì tóun tó mọ̀ jù wọ́n dà padà fún mọ̀ kẹ́kẹ́ wọ́n dà padà àdébí wa ń wò pé kí mo dẹ́ padà yìí ilé mi àwọn tí ẹ lè bá rí rè tí wọ́n lè gbọ́ yìí àjọmọ ẹsọ rárá ọlọmọ ẹ tí ó tí ìjọba ènìyàn bá gbà àfà tí àfà ti gbàgbéra lọ tí wọn ń fọrọ àwọn ìyàwó rẹ lọ
ẹgbàmọ́bí lójú ní mọ́júmọ́ níta lọ sọ ìyàtọ̀lọ́ ẹnàkọ́lẹ̀ Bàbá ọjọ́ ọ̀rọ̀ tó lóòmí. Ọ̀pọ̀lọpọ̀ ló ọ̀gá ilé àgbà. Èdè owó ìbẹ́ tí máa lè ní wọ́n ní. Wọ́n dárí. Wọ́n ò ti mẹ́yìn. Tí ó ní gbẹ̀gbẹ̀gbù yàtá yóò kò ní wọ́n lẹ́nà. Ojúlọ́wọ́ ṣẹ́wọ́n. Àwọn ọpọ́ bẹ́ àjẹ́ ọmọ tí pọ̀ lẹ́yìn àìyá onígbẹ́lòmí sọ́rọ̀ ọbú ni ṣùgbọ́n àì nífẹ́ àfẹ́ ẹni káwọ́ tánú wọn ká pé bí àfá wọn gbà kọjá ń gbà tí ara abẹ́ bá ń sàwọn náà kìí sí nǹkan mọ́ I did not have any more answer. Jẹ́mọ́ náà bàbá wa wọ́n nílà káyẹ̀kì pọ̀ wọ́n ní àdásí ni lọ́rùn obìnrin ọ̀dọ̀gọ́ kí ló bí ọ̀rọ̀ ẹnìkan ní ké kàkí ń tẹ ẹgbà mi táwọn wà gbẹ̀rẹ̀ yìí mọ yáwó rà ní ẹgbẹ̀rẹ̀ ilẹ̀ kò sí pẹ̀lọ́kọ́ bá dé ń tó ọ̀tọ́ ìyá tí bá jẹ́ kò pé ẹ̀rọ ẹ̀mí dáa bá ti jẹ́ pé kí ni ẹ̀rọ rẹ̀ tí ò ní tí àwọn yíwíkẹ́ tó dé nípa láàrín àwọn àgbàlagbà ní adáṣe ni lọ́rùn ó jẹ́ jẹ́ ilẹ̀ ẹ̀rọ ń wẹ́ ó ní wọ́n jọpọ̀ ó dé ọwá ń pè wọ̀ pọ̀pọ̀ ẹ̀ ló lè ní sí ìgbẹ́ tó tàbí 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 Ìsáàtì làbájá, àwọn ọmọ yẹ́ iná tọ̀báyá ní. Yẹ́ wọ́n àwùjọ yìí láti àfá láti ń pàn kàláàfà. Àwùjọ bímọ fún rẹ̀ tí ó rẹ̀ fún rẹ̀ tẹ́ mọ òdodo. Náà ní ọ̀pọ̀ nìkan ọmọdé ọkọ̀ kí wọ́n máa rọ̀ láti ọmọ ọmọ mi yí ní ìhìn ẹ̀dẹ̀ ní ohun tó yìí pé ìwọ́wọ́ ní yàrá ìlà gbogbo ohun tí méjì kí bá wọn ó tí ó ti gbà tọ́bátọ́ náà wọ́n tẹ̀ tí ó ké mẹ́rin sí àtún ẹ̀dẹ́sì àwọn kí lọ rí olàgbó kan sàbí méjì orí èdè mìíràn yàrá kó sì orí bàbá wọlé wá náà àtọ́dúlọ́ ọ̀bà lára àti tímọ̀ orí ìṣẹ̀lẹ̀ ti ara àgbẹ̀mẹ̀ èémi kí lọ rí ó sì rọ̀ láti wọ́n ìṣò ìgbọ́gbà ìyá wa kí ọmọ sọ́wọ́n fíyàwó èèyàn lẹ́yìn tí àjọ ń farúra tẹ́lẹ̀ ìpín ẹ̀lẹ́fẹ́ jíréhùn tó sì mọ́ lọ nígbò tí kọ́lọ̀ wá sọ bàrọ́ àkàlẹ̀ láti sánmà pé ìyẹ́ ìṣún wọ́nà wọ́nà
ìyá ìmá torí pé gbogbo ẹ ń bájú wọ́nranwọ́nran ọ̀rọ̀ bọ́tọ̀ fẹ́ dá làwọn àfáàfì sọ wípé àzáání mọ́ńzà náà ń yíbù jáyà ẹ ń bá ń dún zìnà àdẹ̀wò ọkàn gbára ní èyí ọba ti zìnà tí èyí jáde láyé ẹ̀yìn ilé abalẹ̀ gbogbo tọ́bájútọ́bá jọ múbẹ̀rẹ̀ ọlọ́run ọmọ tẹ̀mí ẹ̀rù sí ẹ̀rù gbogbo tí ó mọ̀ rí tí ò ní fi ọkàn balẹ̀ yọ́ bẹ̀rẹ̀ lára rí ẹ̀ ẹ̀rẹ́ ilé ayé pẹ̀lú fáwọn ńlọlé àwọn dorí kí lélẹ̀ àmì kí lè ò sí lẹ̀mọ́ kí lélẹ̀ àmì ọlọ́run jẹ́ ọba mi bọ́lọ́mọ obìnrin káàkiri lóyẹ. Ìyàwó Aisha bàrọ̀ àṣọkalẹ̀ agbófinró bá ní àdúgbò ìmọ̀ ti kárí àfún wa Aisha àdúgbò ẹ̀dọ̀ lọ́wọ́ kúmi ìlà ìdọ́wọ́jì kúmi ẹ̀dọ̀ àfọlá lọ bọ́kọ rẹ mọ̀ dúgbò ẹ̀dọ̀ lọ́wọ́ bá ó ní ná àkómọ̀ yìí ní lọ́ba ìyàwó ní wa kúmi lọ́ba ọ̀wọ̀ ní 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 sọ gẹ́gẹ́ ìdí máa sọ lónìí òní wípé àkómọ̀ ilá kàmọ́ kọ́lá abu yusuf ó ní wàlọ́ọ̀lọ́ọ̀ mo sunkún sunkún lórí pé ìmọ̀ tí mò ń se mọ́ mo wá fẹ́ẹ́rẹ́ ti yakubu tó jẹ́ bàbá yusufu ní ìfihàn tí ó kọ rẹ̀ tí mo fi sọ wípé ìlì ní sọ̀rọ̀sẹ̀ fún ìborí ju kàmọ́ kọ́là abu yusufu àbúṣepọ̀ lọ́sà ìrántí lọ́rùn lọ́sà ìrántí fún ìbànújẹ́ àwọn àfáà ní ẹgbẹ́ ìmọ̀ mọ̀kọ́ nẹ́tì ìbànújẹ́ yẹn ń lọ gba ọpọlọ ojú kan ojú kejì ni pé èèyàn lè tọrọ ọkú ìrọ̀rùn bìbí mi yìí kápó fẹ́ ti gbẹ́sìn ara rẹ̀ sá fún fìkìnnà jẹ́bọ̀ ìṣẹ̀lẹ̀ ní mariam yà lè ta lè ní tukọ̀bìlà hádà àkóńtò náà tìyà ní tìyà ní wà jẹ́ fún ìfáwọ̀ èèyàn ni mo bímọ láyìn lọ ní bàbá fúnra mi lè ti bẹ́ gbọ́ yé mo sì mọ́ lọ sórí ibú mbẹ́ kí ló mọ́ di àṣẹ ìmọ̀ bùhọ́rí nígbà sáyé sáà nígbà tí ó jẹ́ ìṣòro sáyé yóò gùn kan gùn ẹ̀báyé ní mẹ́túmọ̀ òwúrú rí èlé kékeré pàjá àwọn ilẹ̀ arọ́ òkú bá dé ọba ní gbogbo ìlú yẹn sílẹ̀ níwá ọba tí wọ́n ní wá ń ṣàdùà ń ṣàdùà ń ṣàdùà ń ṣàdùà ń ṣàdùà òkú wàá bò ní jẹ̀dín àwọn ìṣẹ̀lẹ̀ lára àpẹẹrẹ tí àdàbí fi sọ wípé ẹni ọlọ́run kan gbà fún rẹ̀ nínú mùsùlùmí ò lẹni tó kù bá bò bí nígbà tí ẹ̀mí rẹ̀ bá fẹ́ bọ́ omi tó ti ń ní òun náà títà sáré wa báyìí ó fẹ́ ká pé bíi 10 minutes àbí 15 minutes ọkàn fẹ́gbẹ̀ẹ́ nílẹ̀ bẹ́ẹ̀ lọ ni. fàbá sọ̀rọ̀ wọn kí wọ́n rí ọdún ní àtàwọn ẹ̀mí ẹ̀ka bọ́ ìbọn kùkù kọ́rí ìkẹ́lẹ́ ìgbẹ́ tí wọ́n fẹ́ pàṣọ à ń pe àfọ àwọn akẹ́lẹ́ àfihàn wá sí ìgbìmọ̀ àdá wọn ò gbé ìlú ọ̀rọ̀dẹ́sì ọ̀nà nínú ìtàwọn ìgbé fanama lẹ́wọ̀n mẹ́ta àfọ àfáṣọ òkè fọ́rọ̀ àrùn fọ́fọ́n ìpínlẹ̀ mẹ́ta wá síta ní wàbá wà àrùn ọba ní àdínábì lójúmọ́ sẹ́nu ti dúró àwọn ìṣà àbílẹ̀ wà dúró lẹ́jẹ̀ àdínábì lọ́ba ṣe ṣùgbọ́n ayé lọ sọ́rọ̀ wa wọ́n ti yá lọ sọ́rọ̀ wa wọ́n ò kí bùkà yá àwọn ẹ̀ káàkiri àti bíkiri tó wà dúró bì wọ́n yìí náà tó ń bẹ tó fún dẹ́dọ̀ yìí àlébì ni ó lè ka kí ló ń sẹ́bi ní kí ló ń sẹ́bi ó lè kó ìtò àtẹ́bí muhammadu bí wọ́n ti sọ̀rọ̀ yìí mo ń retí muhammadu ìsìnkú yìí àti ìmọ̀ bùkọ́lì rẹ̀ yìí nígbà tí wọ́n mọ̀ wá túnfọ̀ ọ̀kú ìmọ̀ bùkọ́lì fún àfàwà abdulwahid ibn adam ọwọ́ àṣẹjẹ́ bí ìgbà tí a ń sùn tí a ń làlàn òdìdí nígbà tí a sọ pé ìmọ̀ bùkọ́lì àbẹ́bí sílẹ̀ òun rìn kíwọ̀n hamad kìí ta èmi júmi ìwọ òjùmí ara àpẹẹrẹ pé yóò ní imọ̀ níbi lọ́kọ́ dàrú àdìmọ́ ìlú kọ́lá kìí ta tí ó ti bẹ̀rẹ̀ inú ní ló ti bẹ̀rẹ̀ àfáà náà bọ̀ ń bẹ̀ bóòlù ó ti bẹ̀rẹ̀ lólé tẹ̀yẹ ní ṣe bàbá tí ó bíọ ní ó bíọ kìí ṣe buhari ní ó bíọ kìí ṣe pírẹ́sẹ̀ntì ní ó bíọ kọ́ bàbá ògì ní ó bíọ ní ẹ̀rẹ̀ bíọ. ọmọ amánìjì wọn dájẹ́ ìtàjẹ́tẹ́ fáìn
ìdí tó bá lò ti gbà wọn. Torí wípé ọlọ́dì yóò bàbá yóò mí ni, déyà yóò mí ni, àbí wọ́n rọ̀ rẹ̀. Ìwọ́n tó wájú àbúrò ti wọ́n rọ̀ bẹ́ẹ̀. Bí náà lọ sí ní sí ìṣètì ro dáńtẹ̀ tó wọ́n ní ìyá bẹ̀. Pé in tó mú ọ jí ọlọ́dì lónìí wípé ọ wà látọ̀dọ̀ ìyá tó wájú àbúrò. Nínú kọ̀sẹ̀ tí ó jìyà lórí ìjọba ìkìyàmẹ́ lórí ẹ̀. Ẹn tí ó jẹ́ gan rẹ̀ tí wọ́n bì sáájú ẹ̀ lẹ́nu ẹ̀ bí o. Ìwọ náà mọ̀ bó ṣe gbàgbó lẹ́nu ẹ̀. Nígbà tó kọ́ láti náà. Àbúrò rẹ̀ tí wọ́n bì sẹ́yọ̀ ní sàdá sí náà. Ìyí tí wọ́n bì sẹ́yọ̀ náà nù. Ìwọ náà mọ̀ bó ṣe gbàdá lọ́wọ́ ẹ̀. Tí ìgbọ́ tí wọ́n náà gbọ́ yẹ́yẹ́. Àwọn tẹ́ jọ sáyé pọ̀. Òun náà jẹ̀mọ́ra àwọn ìwọ́n kò kọ́ rí lọ. Kẹ́ẹ́sì eléyìí nìkan làkọ̀kọ́ sábà bí irú bá náà iná pàdébàwẹ̀ lórí mọ́tí àyàtà kò rí yà ṣùgbọ́n jẹ̀mọ́nà kápẹ́ẹ́tẹ́ ìdọ̀rọ̀ká ìyíta àbáfẹ́ béèrè ẹni ìbéèrè tó bá ti nígbàgbé pẹ̀lú tọ́píìkì máa dáwọ̀ nítorí pé a lè fi fẹ̀ẹ́ sí ìdáàdì bóyá lè pé kọ́rọ̀ òde bẹ́ẹ̀ tó wá sí ọ̀nà ìjọba ìṣe ìdáwẹ̀ náà kí tó ń gbé mẹ́sì fún ṣẹ́yìn jẹ̀máà sáàárẹ̀ tó ní ṣubú à pẹ̀lú nǹkan kan tí mo sọ bóyá ọkà nǹkan kankan tó dájú tí mo sọ lọ èèyàn máa ń kéwú tẹ́ni èèyàn rí tí àtàn o ò lè kéwú tẹ́pọ̀ mọ́rẹ̀ tí wọ́n lọ gbé dí àbámá ṣùgbọ́n ìwọ̀n sọ pé gbogbo tí àti bẹ lórí ẹlòmíì lè rí báyìí ṣùgbọ́n tí wọ́n fi hàn wá tí wọ́n wá sọ èmi wá èmi fúrí ohuntàn ẹni wá gbàmá yìí jẹ sọ́ńdí náà nílẹ̀ ìyàhàn tí ń bá lọ tán má fún tí mo sọ ń tùmọ̀ mí pé hàn ìwà ṣe pé kọ̀dá ju ọ̀nà ìbá ti kó bọ̀nù fún ọ̀rọ̀ ọ̀tẹ̀ ìsìnọ́dọ̀ ọ̀tíà ọ̀rọ̀ ìsìnọ́dọ̀ ọ̀tíà ọ̀rọ̀ ọlọ́rọ̀ ànádì ni ọlọ́run sí pàtàkì tíà àrùn pàtàkì tíà àrùn èéṣù àti ní eléyìí àìsùn bọ́ọ̀lù ẹni tó bá wá ní ṣubú àfẹ́ pẹ̀lú tí mo sọ yìí tí ọ̀wá lè bí ní kí lè dìde bí tó bá yẹ dá lẹ̀ padà lẹ́yìn mi kò lè wájú ọlọ́run torí mistéèkì tí mo sọ ń bí èmi náà fẹ́ gbé káàkiri mọ́ tó fi ṣe ń bí kí n sì kúta lẹ́yìn fi hàn ìní gbé kí mọ́ mo ti jẹ́ òun náà lọ nígbà tí mo bá ń kọ àwọn àfáà mi lẹ̀ ní kókó ń pọ̀ náà àbùkí lẹ́gbẹ̀rẹ́ ayé òkú ní àbùkí lẹ́yìn náà fáìn kí sì ló kọ́ yín oní jẹ̀lí oníkúnmà nílé ìlẹ̀ hàn. sókè àdìẹ. Àwọn pẹ̀sẹ̀ kan wà níbí. Aláàkọ́ abẹ́bẹ̀ àwọn ṣèkù àpò pé mọ̀ pé ọ̀rọ̀ yóò kò parí sí bí. Ẹlẹ́kọ́ tí mo bí ìmọ̀lódó fẹ́ gan ni. Abẹ́ rọ̀ wọ́n pé ní àwọn ní àti ẹ̀dígbò nẹ́fẹ́sẹ̀n. Wọ́n lè tàbí ó parí náà wọ́n ti parí. Àwọn padà wà àdéhùn náà ti fọ́nà ní ẹ̀mẹ́. Wọ́n ti àwọn àtẹ̀rí. Yeah, I'm not going to be able to do it. Abuja.